tunu e ka san e ka le e ka so eyin ti me ka le o e ba mi invite awon eyan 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 help me invite people e jo e ba mi invite awon eyan oro to ko ilu wa ni oro to kan ilu wa Nigeria ni oro to kan gbogbo wa ni oro to kan nile to kan lejo ni oro to kan obirin to kan obirin e omode to kan agbalagba ilu ni oro to kan everybody ni mo fe ke ba mi invite awon eyan e ba mi invite awon eyan help me invite more people help me invite more people e ba mi invite awon eyan omo Nigeria rere ni mo pe awon to mo mo pe oro Nigeria je logun mi o invite awon toro Nigeria o mi invite awon ti o nso omo Nigeria awon omo Nigeria ni mo invite awon to je oro Nigeria je logun awon to ni to mo pe ti nkankan ba sele ni ilu yen o ma kun awon awon ni mo invite awon to mo pe omo Nigeria na lawon to de ni ife ilu yen si okan awon yen gangan ni mo invite awon to mo pe Nigeria o gbodo baje awon yen gangan mo invite awon ti oro Nigeria kan awon ni mo invite awon to je pe awon gangan to mo pe Nigeria ni awon iran diran awon ko si mo se le poruko awon re awon gangan ni mo invite e je ka soro lori Nigeria we have to face the facts. I'm inviting every one of you. I want you to invite more people. Please, let me invite your people. Let me invite those you know that have concern for that country. Those you know that they are Nigerians. Those you know that they have feelings for that country. I'm not talking of people that have said they are no more Nigerians or they are, you know, there are some people that says they don't want Nigeria. Nigeria is too, Nigeria is this. So I'm not talking about those ones. Those people that have the fear of that country, that still love the country, that wants the country to be changed. Those people, please just help me invite them. Ejo eba me invite awon eyan ekale ekasan ekrole kakire. Yeah, my name is Obala Elizabeth. Yeah, Mama Stop Shebe Adebuari Musiti Momode Olowo, different names, you know, Mama No Nonsense, Mama, you know, different names. Some people call me Mama Nigeria. Yes, I'm Mama Nigeria because I love the country. There is no country like home. There is no country like home. I'm here today. I want to talk about the facts. We have to face the fact. E je ki fun ara wa gan ka fun ara wa ka wo pe ka wo ara wa wo ka wo nkan to nsele inu ilu yen gangan pe ki lo nsele gangan lowo lowo kini awon nkan to nse wa gangan kini ogun to nja wa e je ka soro e je e mo emi mo iwo mo iwo eleri iwo ori onikaluku na lo ni idea ti e je ka soro lori Nigeria gangan lowo. We have to face the fact. Yeah, we have to face the fact. This is the actual time. This is the time we have to face the fact. We have to tell ourselves the truth. Nkan to nsele gangan ni ilu yen e je ka soro dada. Lekan se je ka dupe lowo Olorun fun ore to se ninu aye mi ati yin, tori pe ore ofe le mi ati yin nile ni lati je alaye. Tin ba ti ku ko si nkan ti eyan kan le se teyin na ba ku ko se ko se to le mo Olorun. Olorun mi oba didara oba lara to hun nto hun yan lo fun to hun lo fa lo fi are da ninu aye wa sugbon Olorun ti o fi aye mi ati yin ti o fi dara buruku to je ke mi ati yin lori ofe ati ri eni eni to ri awon kan ri ana won mo pa awon ile ana yin ni suba ko ni suba won te ba ri gan ikan wa lori Instagram omokunrin to escape eri o o si o da to my own this thing o si ba girlfriend de soro to n ba soro to n se fun mi o ya se mo eni yen to ba je pe eni yen na lo ko si nkan to eyan fe bo Olorun se sugbon ohun escape we ori firifiri ku o escape o de lati oni testimony leni awa kankan ri lori Instagram awon mi gan te ti share lori Facebook. But this is not the time. Just let me just tell us something. This is not the time for us to be I don't know how to express myself. This is not the time for every one of us, especially those of us that come from Nigeria. This is not the time for us to be, I'm not saying we should not celebrate, but there are certain things that is, we are in a sober moment. We are in a sober moment. We have to move closer to God now, because things are happening. Things are happening. Evils. Evil things are happening around us. Tebawo, Tebari,
we can say that in northern states, in eastern part of Nigeria, that is the only area that there is problem. If you can see it now, look at what is happening in the western part of Nigeria. Tebari, what happened yesterday? But yesterday it happens in Lagos State. Lagos State is a western place. Shemo, see a western area. See wala oba shele. See ko sogun. See o sin kongkon. Shemo, awon wala. To get kwe, akon dede wole de, e yon ni expect. To kon dede wole de, shemo. Wala konon ni yen. E waje kati bikon wo. Nibu na wala itin shele. Nibu pa ni wala itin shele. Si wa, kina won koto shele. Si wa, bring our ideas ka fi soropo so ko le help gbogbo wa ni e ma je ka ma rira wa online eni to ba soro npa ti Nigeria to ba so nkokon bi en kan ba so nkokon eni yen consult e o ma ke yan to soro jade o ma base on information o ma ri nkan teni yen ri ko to soro but some of us am like lati ma criticize awon nkan ta ba so e ma je ka ma criticize oro mo eni to ba soro o ni nkan to ri ko to soro ti yan ba so nkokon e je ka ti ma work lori awon information yen e je ka ma work lori awon information yen like last week e je kin kan bi upper week ago not last week at 2 weeks now there was this information on WhatsApp ti won send the kakiri pe one pastor was spreading gave some names and some the numbers of days and let's say the dates that I went with God of God, Lord Joba, Joba, Joba. I had it, I saw it, and I was like, even want to look on moto, thought that look on moto, glory, she only carried 2 weeks ago, glory, WhatsApp. But I was like, my home to that thing, Nipe, Sherry, like all these our religion leaders, let me just start from there. The religion leaders in Nigeria, please, I just want to use this opportunity to plead, to even talk to you as a religion leaders. If you see something that you know that this thing is not good, there are ways to avert it. There are ways to pray over it. Ono ta le fi gbegba, ta le fi bọlọrun so, kikini e ma sele wa. Any leaders who are any pastors, any the religion leaders, all these to get pastors, any temari or prophets, buboy, any afab, any to get even go on babala will know, getting pain babala will know, any temari or yet a barren continue that's you are ninulu. I'm very sure you can badra, kebawa, vatikini, a kuruni, a jonturi or long, mufeba, our pastors sorrow this time around. Our pastors ain't a religion leaders. Am I a coward or a winnicon? Because this thing, I just came to sorrow, get a bit me. I'm bimoshi wa insane. I'm just saying my own. Anybody do leku? And you can I lo mi mole so ko binu ki pastor mi wo pe kidi te ni woman en so ko se pe kini kan you know you have all the power gbugba gbara owo yin lo wa e le so orisirisi oro e le in fact e le ni keyan ku gan e le te ba ni ko ma dide ko ma dide for me teyan ba ni ki ma dide teyan ba ni ki ku lori ti mo fe so yi be mi ba ku mu lo bo lohun le ni mi le ro si e wo mi le lohun apadi to Christ I serve, I will search my heart. But emi o ni kuku kan bi ko se yiye tori pe o toro ni mo nso mi de ge fi kan mo kan sere all these leaders eyin afa te je pe eyin prophet all of you gbogbo yin te je pe kini e gbagbe oro damewa call and soy oro wo church call and soy oro pe e dawo si inu ijo lohun call and soy mo ri pe gbogbo yin most of eyin to je pe ni religion leaders yen you focus more on money than our country Nigeria tilu ba wa ti okan wa ba bale o le mare to ma wa sinu church ti okan ilu ba bale o le mare to ma dada mewa ti okan wa ba bale o le mare eni to ma da ope ti okan wa ba bale o le mare to ma gbe mic to ma lohun fe se testimony sugbon to ko e o ba bale eni to je pe ilu to pa ti daru ilu to ba ti daru ko si nkan ta le se. Let's face the fact this time, all these are religious leaders. E jo tori Olorun e ba wa sumo Olorun this time around. E ba wa pe Olorun gan lori oro Nigeria. Eyin te ma ri Olorun te ma bo Olorun soro ara won to je pe awon kan wa nu yin to je pe won bo Olorun soro ni. E jo tori Olorun e ba wa bo Olorun soro this time around. The killing is just too much. E wo nkan to sele e ba wo play 2
Bauchi, gbogbo awon ilu kakiri se ba wo nkan to sele e wo nkan to sele lana e wo the calamity is just too much se ko ye the calamity is just too much mo de believe pe eyin kankan ejo eyin religious leaders wa in general Muslim Christian everybody ni mo npe this time around eyin religious leaders wa e wo e kuro e mu fe wo kuro ife wo le niju ife wo le niju e ni fe ilu yen gangan awon eyan to je pe owo le kan le sere religious leaders yen mo fi ti to bi Olorun be yin e ba wa sumo Olorun this time around igba te ba gbe owo to je pe okan yin wa bi owo gbogbo awon samo yin this time around e focus samo yin si oro Nigeria e focus samo yin si bi ilu se ma da e ma kan ma je pe ngba ti e ba kan se program die e ma kan fi bi 2 minutes e ma so pe let's remember our country in Nigeria no oro let's remember our country ti kuro ninu oro to wa be si e je ka focus let's focus in oro Nigeria lowo bayi we need prayer eyin pastors e face oro Nigeria sin adura oro Nigeria face sin gbogbo awon ogun to nja wa yen calamity yen ti poju e ba wa face ogun to nja Nigeria lowo bayi te ba wo let's face the actual facts e ma soro owo dida mun sin oro owo dida ko e ma soro owo dida ko e ma ti soro owo dida e lo dada mewa e lo da ope e lo je kini kan e bilu ba toro oni testimony ma wa ti lu o ba toro ko si testimony kankan ti wahala ba nsele laarin ilu ti lu ba ngbona ko si testimony bi bon eyan ba sare kakiri e je kin se sample kan e wo baye June 12 gbogbo wahala ibo isele gba yin eyan melo leri to le wa si church mi o leri to everybody sare kakiri ni because as emi mo wa na living witness ti mo ri dada awon eyan le sile even go ta eyan ba so pe won lo si church I could remember igba le time yen gan le mi at commission la se date ara wa a se mo bo a fe jade gan lasan a bere si sare kakiri ni a le je a le bo sita a le se most things so e jo nitori Olorun e je ka face nkan to nsele Nigeria sin adura loro Nigeria lo gba nsin adura loro Nigeria gba e jo nitori Olorun e jo awon adura odi ta ma ngba lowo bayi papa lori awon politicians eyin pastors e jo nitori Olorun if you can stop that prayers lori awon politicians Nigerian politicians e stop lati ma ewo most of our politicians their hands are dirty most of them their hands are dirty owo won ti doti fun blood eje leje ti poju lowo won eje ki awon politicians eyin te ngba adura fun won gbogbo awon adura te nbo mole eyin kankan papa eyin afa yen te ma bori mole te ma gba adura fun awon enikan nigbati won ni awon eje awon eje alaise lowo awon eje alaise nsunkun ni Nigeria lowo awon eje alaise won sunkun ni Nigeria lowo mo fi tito bi Olorun be awa to je pe Olorun ba wa soro ani emi an ba Olorun soro awon kan wa to je pe they hear the voice they say hear the voice won si gbo won Olorun to si ba Olorun soro e jo tori Olorun gbogbo eyin ti Olorun ba pe ti o ba kin se pe inu ti o se pe enu yin ati inu yin lo pe yin ti o ba soju kokoro lo pe yin e dide this time around let's pray for our country Nigeria the calamity is getting too much the problem is getting too much ami awon eyan to nbo sonu yen emi yen ti nbo emi yen ti poju to nbo in fact lati ewo emi kan roju mo kan roju ni am to ewo te ba ri lati be 4 days ago the voice to nbo se mi leti ni pe I should keep praying which even te ba wori page mi gan te ba wori personal this page gbo nkan ti mo nse I move closer to God I search strand pe nibo ni won tin soro nibo ni won tin to tin gbadura move closer to adura this time around to ba wo pe wa ni loyinbo abo wo pe wa ni bikan Nigeria you are safe let me tell you ti o ba kan anti o ba kan awon a si nkan kan o ma ko awon eyan to sumo wa e ma e ka do digba to ba tun awon to sumo wa let's continue to pray e won gba nisin awon ti won lo lana bi won se nlo yen a ri eni a ma ri family a ma ri baba iya ati omo ninu awon to la accident yen se e mo pe won ti ri oruko won jade a si ma ri awon family to je pe elomi to je pe oko ati iyawo a ma ri eni to lo ba won se sise a ma ri orisirisi eyan to lo wa ninu accident ana yen if you can see it live bi awon eyan se njona lai se pe boya kini e mo pe nkan nsele e mo pe wahala nsele e je ka tun wa e tun je kemi ati yin wo laarin ara wa
awa ta je omo ilu gangan wahala o la nfa fun awa idamu o la nfa fun awa te ba wo rishua yara ndia rishua yara ndia elomi te ba wo obirin mi won mu elomi won ti pa won gbe segbe titi elomi won mu orisirisi won ni pe only nikan lo we sori ta bi kan orisirisi wahala yen ti poju te ba ori ta ibi ti elomi ti lo we si e mo nkan to le sele sibe awon elomi kan hospital to je won ma so pe awon se awon lo hospital awon hello hello e jo mu won live sha se be ba da soro ni yes okay lati bo le tin pe o lati Canada okay mo ngbo yin ma abi sade ni yes ma so nkan to mo fe contribute si nkan to nsele about Nigerians ni pe one everybody believe pe adura ni o le se understand me yeah. Let's put aside the prayer although prayer is so important understand me because Bible even also said only ever survived violence and it's only the violence that take it by force understand me mm-hmm. Our politicians they are just toying with people's life. We are not blessed and we in your core important see our politicians were one of the main cause lori oro Nigeria for crying out loud understand me now when is the time for voting make one lord people you will see people near and there awon lo ma lo ma gba life lo gbowo lo gba everything they are selling the future of their children ti won mo ti everybody ba duro lori ese won pe no this is the government that we want the right person understand me everything will be okay look at the people who won lose life for just because of a trailer the fuel tank ojo na ti o da gangan fun ara e àwọn ìyàwó tó ń gbé contract ojú ọ̀nà fún tí wọ́n kọ̀ máa jẹ owó àwọn family àwọn politicians and co. wọ́n á ṣe bó ṣe wù wọ́n nobody kò sí ẹ̀kọ́kọ́ tó lè prosecute wọn tẹ́ bá rẹ tó lọ gbé adìyẹ ìsìnyẹ àwọn èèyàn wọn wọn àná wọn já sí òun wọn pàdánù but àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń jẹ ayé àwọn generation kan mọ́lẹ̀ ní nàìjíríà ò lè dìde lórí ẹsẹ̀ wọn that for them to fight for their self. Everybody keeps folding hands all the time. Oh my God, Adura ni. Don't we have a pastor? Don't we have our fans all around? Don't we have bishop in Nigeria? If truly there is God in Nigeria. Orílẹ̀ yóò ń sọ̀rọ̀ pásítọ̀ ó ń ṣe ọ̀rọ̀ pé kí ni àwa ara wa gangan la máa ja ìjà yẹn fúnra wa. That is just my contribution. Kí Ọlọ́run kó sànú gbogbo àwọn tí ó lọ nínú kilo nínú ìjàmbá burúkú yẹn lórúkọ Jésù Kristi. Amen. Ẹ ṣe máa. Àwọn politician wa ni problem wa. Àwọn ni ẹ̀jẹ̀ ni wọ́n mú lójoojúmọ́. Ẹ̀jẹ̀ ni innocent blood. It's not natural. Kò wà natural. Ẹ ṣe máa. Thank you very much. Yeah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ lọ́n àwọn sọ pé ṣe mọ̀. Tabawo náà àti sọ ṣáájú náà ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa nísìn ẹ jẹ́ kí n kàn tún fi ọ̀rọ̀ yẹn kí n fi àfikún ọ̀rọ̀ yẹn ṣe rí bílù ṣe ń lọ bọ́rọ̀ ṣe ń lọ nílùú wa nísìn kọ́lọ́hún kó ṣàánú wa ni ọlọ́run kó má fìyà jẹ wá lásán ẹ mọ̀ mo sọ fún mi ní láàrin èmi àti ẹ jẹ́ ká náà wò pé níbo la ti báṣẹ̀ níbo la ti ń ṣe àwọn tó máa ń lọ wẹ̀ sórí ta ẹni tó lọ wẹ̀ sórí ta bá rí máa kan lẹ́nu last week náà wọ́n bẹ̀rẹ̀ sí ẹni yẹn náà mo sì ṣe fídíò yẹn ẹni yẹn kéèyàn nílé ọ̀sán ọgán ó dẹ̀ páàkì jíìpù gidi sí ẹ̀gbẹ́ títì ó sẹ́gbẹ́ kan páàkì jíìpù gidi mọ́tò gidi ló páàkì o kò ń ṣe mọ́tò oníṣẹ́ o dẹ̀ wá bọ́ra ẹ sí hòhò ó bọ́ra ẹ sí hòhò ìbíbi ọlọ́run ó dẹ̀ ń wẹ̀ ní títì ní àdúgbò Joshua àdúgbò kan lọ́sàn ọgán ó dẹ̀ ń wẹ̀ ńbẹ̀ ẹ wá fẹ́ sọ fún mi tí àwọn èèyàn ò bá rí ẹni tó ń wẹ̀ yẹn kí lèèyàn mọ̀ nǹkan tó ń wẹ̀ síbẹ̀ bóyá tó bá ṣe wẹ̀ yẹn bóyá ní bá kọjá máa kú ni bóyá we don't know what is happening. Àwọn tó ń ṣe ritual yára díà ní Nàìjíríà àwọn kan náà tó jẹ́ pé nígbà tá a bá ti ń sọ̀rọ̀ ẹ wo ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ gbé wà tí ẹ bá wo àárín ibi tí accident yẹn ṣe ṣẹlẹ̀ yẹn léni the same spot gangan ní other side there àwọn kan náà tún ti ní accident tí wọ́n ṣèṣe rẹpẹtẹ ń bẹ̀ ó wà online.
to wa gbogbo nkan ta wa nri pe mi se wa yi mi o gbogbo nkan tin ba ri ko ni mo fe ma share gbogbo nkan tin mo ba ri in fact iru mi yo ti eye ki ma se blogging because tin ba ti ri awon kokan wa to pe ara mi o n gba rara ti won ba tin ba ri bayi ma delete emi daily ni ton ba ni keyan ma ni quick stories fresh stories in fact open nu phone mi tin ba tin ri bayi imi gan mi ni shit ma tin ri pe mo ri ege ma delete eni because I'm somebody to pe nkan ma tete mu mi lara ju te ba wo iru awon eyan be na ara wa na ni nigba ta ba ti lo we sori ta awon mi a lo we sori oju gota awon mi a lo we sititi awon mi a lo ma se nkan ti o dan sibe awon kan ni jibiti awon yawu yawu awon yawu plus e ti gbe ritu e ti gbe eje leje e ti pa elomi sori ta elomi ibomi to de je pe eni yen innocent blood innocent person by the time ama eje elomi nke e wa wa pol awon nisin gbogbo awon kan to sele ni ilu yi o ti koja age o ti koja age awa kankan because nkan ti yoba riri eyan lohun oriri se ba wo iru awon kan be yen bakan ni awon mi gan lo hospital awon to gba lo hospital yen awon to ton ni hospital leko ni Nigeria wa ton ba ni hospital e ma ri won bayi won ma ni hospital won ma se ajo pe ke eyan accident sele ni around won is nkan ti mo mo ni mo so awon to lo hospital leko nse dada most of them nse elemi ni mo so be so that awon eyan wa le gbe awon eyan si emergency wa so do won so igba ta awon baba ologun to wa de ma sogun fun yin won ni so fun yin pe o ma ni o ma ni oro o ma ni eyin nigba ti won ba se oro se kini yen sin yin at the end of the day accident a ma sele pe onti te ba ri aladura to ba wa laradu lo ba ma gba adura te ba ri accident mama sele pe ni so that kawon le mata awon baba lawo to sogun fun yin won ni fun yin ni repercussion na e aimoye ise to je pe awon nkan to je pe nkan ikala se kaakiri ni ilu yen lati le je pe lati le jeun everybody lo fe di millionaire ojiji everybody lo fe lowo lowo awa ta tun ni moto gan boya eni tun gbe moto e jade iru awon ni moto ni trailer yen nisin nigba to je pe nigba to ba gbe moto fun ni trailer gan mechanic ba wa fi kini si mechanic ba wa se boyan ti sanwo fun kaka lomi ko se ise yen directly ko se dada ise to gbowo fun mechanic o ni sise yen amu a se laarin meji a kowo to ku a da sapo e kun awon eni eleni e da awon sona eni kan ma lo ti moto ba daarin meji to ba break down o break down na niyan àwọn tá a tún máa sọ wọn ní àwọn road safety wọn láwọn ọlọpàá wọn ní gbàkan tẹ bá tún rí mọtò tí ò dáa ní títì kàkàkẹ ní mọtò yóò lè ṣiṣẹ kò dáa tẹ bá ti gba change báyìí kí mọtò yẹn bẹǹdì ẹ máa jẹ kó máa lọ ni àwa fúnra la ń fogun jara wa tí ìjọba bá introduce nǹkan kan sí tó bá ní òkè mọtò yóò ìgbà kan náà ní ká máa ṣe inspection kí mọtò yẹn tó jáde kẹ tó máa gbé mọtò lọ ẹgbọdọ ṣe nǹkan báyìí o ẹgbọdọ tẹsí nǹkan báyìí àwọn ọmọ nàìjíríà náà la fẹnu ba kíní yẹn jẹ afẹnu bàjẹ ni a ní ìjọba ni wá lára ìjọba ẹ máa ma sọrọ ní ìjọba ni wá lára wọn ní ká máa kọ akun tó máa tẹsí mọtò báyìí o mọtò tó bá di iye ọdún báyìí wọn kò gbọdọ jáde o mọtò yẹn ò gbọdọ ṣe nǹkan kan mọtò yẹn ò gbọdọ a máa tún bẹrẹ sí criticize bẹẹ náà níṣẹ wa ni a nítẹlọ́hùn ṣùgbọ́n gbà tá a bá dé ìlú òyìnbó àwa la máa ń cooperate jù a máa cooperate ní nǹkan tí ìjọba bá ní ká ṣe la máa ṣe nǹkan tí ìjọba bá ní ká ṣe òun la máa ṣe tó bá ra mọ́tò nílùú òyìnbó wọn ò tí ì bí gùdù mọ́ fádẹ́rẹ́ kó o gbé mọ́tò yẹn jáde láì ní nọ́mbà ṣùgbọ́n nàìjíríà mi ibẹ̀ ẹ̀rẹ́ ni tí mọ́tò ẹ̀gùn ní nọ́mbà ó máa wa mọ́tò yẹn ọdún méjì kò sí nǹkan kan tó bá ti pàdé ọlọ́pàá lọ́nà tó ọlọ́pàá bá ti mú báyìí ẹ̀lú ẹ̀gbẹ́ ah no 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 this one is not number I want to sell ni bóyá ọlọ́jú wọn jí ni ọlọ́pàá pàṣẹ àní kó máa lọ. We don't face the fact. Mọ́tò tó dá nígbà tó mọ́tò máa register mọ́tò gan kì í ṣe inspection kì í ṣe anything. Lẹ́nu ìgbà tí mo dé àìmọye nǹkan tí mo experience tí mo rí fúnra mi tí mo wò pé so gbọ́dọ̀ ṣe irú nǹkan báyìí. We don't face the fact awa fúnra wa ogun ta fi ń jara wa òun ló pọ̀ jù irú àgbègbè ibi tí wọ́n bá máa fọ mọ́tò níbi tó wà ó máa búùkù ni kò ń ṣe pé mọ́tò mi dọ̀tí èyí tá a máa wa mọ́tò ó máa búùkù ni pé mo fẹ́ gbé mọ́tò kó tó rí mẹkáníìkì ó máa búùkù ni kó tó ṣe ń jí ọ́ìlì ó máa búùkù ni ṣùgbọ́n ó bá àwọn roadside mẹkáníìkì ọ̀dọ́ ti wá yẹn ó ti mọ́ wa lára ó yẹ sáré bá mi ṣe sáré fi sí dáhùn náà ó dẹ̀ yọ ó yẹ kó ti sáré gbámọ́ àwa gan-an a máa kánjú ni
driving etiquette ni driving etiquette Nigeria ta ba drive lo bi aba mama overtake ara wa o ti ko koja igbe mi o koja abel bo se koja you are a mad person ori e ti buru ori e ti baje o da o se kini kan a fe se ka fun eni to tori pe yen kan koja legbe wa a fe se ka fun awa kankan nu wa a ko lati gba sinu gutter wa ma gbo ma gba sinu koto nsin iwo bo se lo yen ma gba sinu koto emi buruku ti kunu waju you are not facing the facts. Hello, ma. Okay, lati bo le fin pe e to e kale. Lati London, ma. Yes, ma. Yes, ma. Ni ogbon omode ti temi, ma. Yes, ma. Gba ti mo ran si kan wa ni Ijebu, a si mo si kere gan nigba yen, ma. Mi o ni daruko ilu yen. Se wa ri awon youth bere ti ku nigba yen awon bi 40 bi 50 won kon gbe oku won wa le won ni elomi sun won ni ko ji won wa ni kini so igba to wa nse emo church wa everything wa oba ilu wa so pe bo ohun ti di christian ni pe won o le se ru nkan be but awon eyan wa dide won wa be ti ba le ka kini pe oku omode ti po tokan gbe wa lati kini so wa ni pe nibi osa kan wa won ni kan lo se kini osa yen bo oba yen taku bogba to ya won pa oba yen won fi oba yen sile awon eyan wa lo se kini osa yen igba kan wa lo se kini osa yen iku odo yen wa stop won anybody o gun mo ni lo se ri nkan ti mo tu eyan akoko so ti yeyin ma then number 2 ni pe te ba wo ma kan papa how many pastors kan lo pray fun Nigeria Deba gbogbo kini won ju yi pe you will make it you will kill it. How many pastors gogo do did they don't pe the first prayer ni pe e je ka se koko gbadura fun Nigeria ki Nigeria to rono sasa ni pastor to nse ma then awa gogo fun ara wa ijo wo gagan la jisa gbadura fun ilu wa Nigeria ma iyen lo be ka wa tun wa fita dura sile se mo yi pe aiki gboro lo ma nse awon eyan nigba mi ma so ti yeyin ma aiki gboro lo ma nse awon eyan mi ibi ti mo wa yi ni side bi kan ni London won ni pe ki awon kini church bi kan ma rin losan mo kan ma rin lale tori incident kan sele ni 3 years ago ti church lo subu to lo pa awon eyan repete won ko be any bad outside London lo wa so won ni kan ma rin losan mo ati gba won ni won ti so ni Nigeria pe won ma se ofin yen ni last year ma ni time ni leya ma ni last year Lagos to Ijebu ode se ba ri ofin to so sun ni jo ileya laaro ijo ileya ti church yi to e mo kini ori won yen emi won ki de da ma o lo subu gugu awon kan to wa legbe bayi lo lo pa won de ti ma so fun awon kan pe tawon ti ni buruku iba tin bo e ma ya fun won but elomi won ma le won ti patipa bayi e ma ri won to ma ti bayi e ma ri won to ma ti bayi wa imo yo ku lo ku ni last year ni time leya ma so ije ijoba go nse ofin pe oke o won ti e ma rin lo ka ti e try ta lewo na ma se mo yi pe president emi tu sele leni Ben, Ben, Alasha bi ma so yin pe Christian e fi awon osa yin sile to ye ke ma bo tori awon ilu yibo to se wa yin won se kini osa won nitori na ni lu won se lo se loju gbogbo awon osa to ye ka ma bo to ye ka ma se ki ta ba ti fi sile nigba mi an ma pariwo Christian church amen pastor go pe lawon to ku lanu pastor o pe lawon to ku lanu se ba won ton ri na so awon ti won jona ti won ti e ri ara nkan ma Ẹ ṣe ma, thank you very much. Ẹ ṣe thanks for your contribution. Ṣe rí pé àwọn èèyàn wa náà gbọ́ Ọlọ́run kúkú ṣe ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà bá ṣe ń sọ àwọn tó wà láṣẹ náà wọ́n kúkú àwọn aláṣẹ ń gbọ́ mi wọ́n máa ń wè mí dáadáa wọ́n máa fi at least wọ́n máa rí àwọn ọgbọ́n díẹ̀ díẹ̀ kọ̀ ṣùgbọ́n nǹkan tèmi rí gẹ́gẹ́ bí ọmọ kékeré tèmi ni pé Rísúà ti pọ̀ jù ní Nàìjíríà. Rísúà pọ̀ o, ẹ má jẹ́ ká tanra wa o. Rísúà pọ̀, gbogbo àwọn oríta nǹkan tẹ́ ń rí yẹn Rísúà pọ̀ ní ìlú wa gan. Rísúà ṣebí kan ni mo sọ ṣáájú yẹn ṣe àràdúrà ọ̀rọ̀ àràdúrà yìí náà mo ti sọ pé àwọn pastors wọ́n nídìí àti máa gbàdúrà fún wa ní Nàìjíríà.
mo ti so saju pe awon pastors ni idi e sugbon pastor melo church melo lo gba adura fun wa ni Nigeria. Hello. Hello, Ekale. Ekale, ejo se be ba da se to ni. Be ni. Okay. Ejo ba so bi te tin pe ke. Hello, Ekale o. Ekale o. Ekale sir. Okay le. A n pe lati apapa. Okay sir. Leko. Okay sir. Ewo Olorun pe lapapa. Oye. Oye o sir. Nigeria, bi Olorun nikan lo le na Nigeria lowo. Lẹ́gbẹ̀ ọ́bìtì mi tí mo ti ń pè yín mà àpapá ọ́tò láti máa tù dé Liverpool ni. Mo sì fẹ́ máa ṣe sọ̀rọ̀ lórí ìyẹn ẹni tó pè é mo sì máa dá ọlọ́ọ̀ sọ̀rọ̀ yín délẹ̀. Ok ma láti wọ́n tò tán bá dẹ̀ ti lóòdù ní wọ́ọ̀fù ní Liverpool ní bí ọjọ́ bá ti lóòdù petrol kò sí pẹ́ rosebud tó máa ṣẹ́ẹ̀kì wọn kò sẹ́nibọ́dì rosebud tó wà ní under bridge Liverpool ní àpapá àti lasma àtọlọ́pàá. Nǹkan tó wà áfà ni pé láti gba 1,000 naira lọ́wọ́ tọ́wọ́ tírélà kọ̀ọ̀kan tá bá ti gba 1,000 yẹn wọ́n máa lọ nìyẹn. Ẹ dára wo fídíò short fídíò yẹn like 30 seconds of that video then nǹkan tó lójú sórí Facebook ní ọ̀sán yìí gbà ní kíní ẹ̀ tó ṣẹlẹ̀. Àwọn break page ọ̀ ló fa kíní yẹn wọ́n ti fẹ́ climb bridge bẹ́gà yẹn tó fi break page yẹn ṣe nìyẹn wọ́n láti máa gbé igi kan láti fi fẹ́ fi stop mọ́tò tó wà lórí ẹ̀pẹ̀ petrol ẹ imagine before kíkánká ẹ̀ kó tó ṣubú how long you want to continue that petrol safety will be on the road kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú commercial vehicles wọ́n bá gba 1,500 lọ́wọ́ wọn but private vehicles wọ́n máa ranjú mọ́ tó bá tẹ́ bá ti ní private vehicles bẹ́ẹ̀ náà máa rí expired tire expired all sorts of things gbogbo ẹ̀sùn ló máa kà sí ọlọ́run bọ́ ràn wá lọ́wọ́ àwọn ìjọba ló ń ní nàìjíríà yìí o. Okay kí ni ẹsẹ̀ tàbí ní lórí ṣèṣì lójú ọ̀nà tó kúrò ṣèṣì wọ̀n lè ṣẹ́ẹ̀kì break wọ̀n lè ṣẹ́ẹ̀kì táyà lórí all the commercial vehicles and the all the truck and trailers. Ẹ wọ́n lọ́wọ́ ràn wá lọ́wọ́ èyí tẹ́ ẹ̀ wà ní abá nàìjíríà ẹni bàbá bá wà dá sí. Ẹ ṣe sà ẹ ṣe o ẹ ṣe ẹ kú thanks for your contribution ẹ wo ṣe rí ọ̀rọ̀ mo rí èèyàn kan tán ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan wọ́n ní you stay abroad come to Nigeria that is ó dàbí pé you are making your own money with this good luck come back to Nigeria Mr. Osman Adasin let me tell you I'm a Nigerian and I'm a true Nigerian and I have told see I used to say it I am in Canada because of my baby. I have a very small girl that is schooling and I have to take care of her. So I'm coming back to Nigeria. Before I come back to this place, it's when she resume again. So I just want you to just take it like that. Don't just say because we are not broad. I'm from Nigeria. So ẹ má sọ ẹmí àmì òkan wá síbí bá ń sọ̀rọ̀ nàìjíríà ohun tó ń dùn wá náà là ń sọ kó lè dá fèmí àti yín ni ṣó ti yé yín ọmọ nàìjíríà lè mi kò sí tí mo fẹ́ ṣe labroad kò pay mi bẹ́ẹ̀mí ṣe wà ń bí mi ń sọtẹ́ lo mi o but I'm coming back o so thank you very much sir then dáàdì tó bá contribute yẹn ṣe. Ṣe rí ní àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lọ ṣáájú mo ní àwọn tí wọ́n máa ń gbé ẹbọ sọ́nà tí wọ́n máa ń wẹ̀wẹ̀ burúkú tí wọ́n ṣe nǹkan burúkú yẹn mo ní ara nǹkan tó ń ṣe wá ó pọ̀ ń bẹ̀ níbi àwọn junction tẹ́ bá dé ibi tí wọ́n bá ti ṣe nǹkan aburú sí wọ́n ní koríko ibi tí koríko méjì bá ti jà ibẹ̀ ò tún gbé rí mọ́ nígbà tó bá yẹ pé wọ́n ti bu nǹkan sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ ó sì ń ṣe ríṣùà pọ̀ káàkiri junctions káàkiri it's not possible accident ṣẹlẹ̀ níbì kan ní àná kó tún jẹ́ the same spot náà other side kí nǹkan kan ṣẹlẹ̀ definitely wọ́n ti ṣe nǹkan kan síbẹ̀ tí ẹ bá lọ wò ó bóyá tó bá lọ wo around yẹn dáadáa bóyá wọ́n ti gbé òkú aláìṣẹ̀ kan sí àárín yẹn àwọn tó máa ń ṣe ríṣùà káàkiri àwọn míì á gé wọn lórí wọn á gé wọn lọ́yàn wọn á gé wọn lápá nǹkan tí wọ́n ṣe yẹn ó pọ̀ gan. Hello ẹjọ ṣẹbẹ bá dá sétò ni. Ẹjọ ẹ fún mi ní 1 minute ẹ ó dàn bẹ́ẹ̀ yẹn ṣe bí orí WhatsApp lẹ ti ń pè ẹ ó dàn. So gbogbo àwọn nǹkan táwọn èèyàn wá ṣe yẹn kíní yẹn ó ń fún àwọn èèyàn ní ìnira gan
elomi iku ojiji iku gbona lotun lo si o je nkan to je nkan to je inira gan e je ka hello eni suru mo ni ka fun mi 1 minute kin fi sare pari ile ti mo so idile te ba wo ora papa ti won so yen te ba wo papa ora papa ti won so yen nigba ti awon elepo ba gbe epo to to ijoba sofin pe ale ni ki won ma rin ko se po fi yen kuro nbe sugbon e je kin salaye kini kan fun yin lori ora papa yen mo si ma so tori pe ora tori clearing agent ni emi mo de mo nkan ti company mi face lati le je pe moto jade si ita abi boye fe se export moto wole nigba ti moto ba wa for 3 days lona to je pe lati e ti wonu port gan lasan won ori aye wole to ba eventually ma jade anisi awon eru ta ngbe moto kele mo bi ti wa la awon eyan to gbe ti wa lati poju gan ona ti o da yen moto ta n gbe je pe laarin Eko tele tele laarin apapa si Ikeja ite ba gbo to won ju o le ma gbe for 30,000 no ma gbe but for now te ba fe gbe eru lati apapa si Ikeja bi 180,000 wala ye ti poju awon ni moto gan won roju ni because ise kan ni moto mi se laarin ose meji lati wole wahala ni. So the problem is me mo nkan ti joba wo ti ona apapa yen ti gbo ona yen ri bo se ri yen ton de wo ona yen to fi ri be to fi buru to fi je pon se be press ni ma se sin ton je pe yen no se wa gungun apamo ejo eje ki kola o ya e ma soro yen ejo e ma bi mo se ma tun continue no ma hello e ku eto ma yes ejo e so bi 13 pe wa kemi ni o lati Germany okay ma Kẹ̀rí àkọ́kọ́ mo wo ẹ́sídẹ́ǹtì yẹn ẹkún jẹ́ ṣe ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọdún kò sẹ́bí mi kò sáà bọ̀ táwọn èèyàn tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ mo ti fi wọ́n ṣírò pọpọ̀ ìyá mi ọmọ bàbá mi ló wà ní ìṣẹ̀lẹ̀ yẹn. Because àwọn tá a bá wòye táwa wà nílùú Òyìnbó as safe àwọn tá a fi sílẹ̀ lé wọ́n. Àwọn ìjọba wa lè mú fẹ́ẹ̀tì ẹ̀kọ́ ìjọkọ́ ṣàánú wa Nàìjíríà ìròyìn tá à ń bọ́ lójoojúmọ́ ojoojúmọ́ ti bá ní ẹwọ́ kù Facebook báyìí ìwé ẹ̀ ní gbọ́rọ̀ ìjọba láti Nàìjíríà jọkùnrin. Bí kúnná para wọn ní jọ́ọ̀sì èèyàn 200 kan àná yẹn tí mo gbọ́ báyìí yìí ni ò lè sílẹ̀ fi mọ́ ṣe lòtútù mú mi. Ẹ̀kọ́ ìjọkọ́ bá wa wá àkọ́ṣe fọ́rọ̀ orílẹ̀-èdè yìí kọ́ ṣàánú wa. Ní ṣe wà ní ìgbàdúrà fi kún sájú ilé yẹn ìlú mi nílùú yẹn. Ó wù mí kí n kórè oko kí n kó lọ́ọ́lé tọmọtọmọ ni. Ẹ̀fọn ń gbọ́rùn yìí oríṣiríṣi tí ó fi hàn lọ́kàn balẹ̀ yìí kó ṣàánú wà. Ó kàn má máa wò yí pé táwọn nìkan tó bá bá ìfífí tẹnìkan òtẹ́tẹ́ ọmọ ẹranko bá dún àbáná ṣe máa ń fòwe. Ó jọ kó ṣàánú wà. Ikú ọ̀dọ́ ti pọ̀ ju kó oríṣiríṣi tàyẹ̀ sílẹ̀ lọ́sùn ní Nàìjíríà ìròyìn tá à ń gbé òde kakó jọ ọ̀nà pápá ìnọba wà nìyẹn o. Wọ́n máa gbé múlera wọn báyìí ni. Wọ́n máa gbé múlera wọn báyìí ni kí wọ́n bá lọ sọ́nà pápá yẹn kò sí ní tẹ́lá kò sí. Kíyàn tó kúrò ẹ̀mí èèyàn àti ẹ̀bọ. Sáwọn olóorin tó ń ṣẹlẹ̀ ni sáwọn Buhari sùn ni ó jọ ọ́. Wọ́n wá dúró èèyàn tí ò lérò pé òun lè kú láàánú yẹn tó dẹ̀ ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n kọ́ jọ kó o pàwátáwà lókèrè yìí náà púpọ̀ nù wá wù wá ká lọ fi ìsinmi sílẹ̀ ẹni tó bá ròdà dáàmú pé lóyìnbó yìí zi nàìjíríà ni ọ̀run wà ṣùgbọ́n gbà tá à ń gbọ́rùn òyìn báyìí bá lóyún jẹ́ wá lọ́kàn balẹ̀ bí ọmọ nàìjíríà rere kó jọ kó ṣàánú wà ikú ìtìpọ̀ ju kó máa wá nǹkan ṣe ti gbogbo títí sí ìdàwọn kọmíṣánná kọmí tó ń fowó mi tó ń fowó mi tó ń ṣe nǹkan kan yìí ó ti ọkọ kọkọ fún àwọn èèyàn gidi láyè tó lè bá wa tún nàìjíríà ṣe ó fún àwọn èèyàn gidi láyè tó bá wa tó orílẹ̀-èdè wa ṣe torí àwọn ìwé wa tó ń bọ̀ lẹ́yìn ìrọ́ṣù pọ̀ lẹ́yìn ká má wà bá kan náà mọ́ àwọn dúdú ìtì tí mo wà ìtẹ́ bá mọ̀ kan tó máa ń ṣe fún dúdú ẹ̀gbá ní ẹ̀kọ́ àdẹ̀ máa gbọ̀n ní. Ìlú wo lè dá kíru wa ẹ̀ máa kọ́ mọ wá síbi wá sí kì bá sa ẹ lọ́run. Goodbye. Ṣé ń gbọ́ nǹkan tí wọ́n ṣe rí nǹkan tí wọ́n sọ ẹ ṣáà ti gbọ́ nǹkan tí kọ́là yẹn sọ. Ẹ ló mà. Ẹ ló mà ó. Ẹ mọ̀ ń gbọ́ yín. Ọjọ́ kọ́ bá wa tún Nàìjíríà ṣe kọ́ ṣàánú wa o.
Yes, ma. She ma she. Sherry oroti madam yen so o je won ni ti ba pe lu da ni. Won ni ru awon o le ma wa si bi ta won wa ikan won ma si kasaleon. She mo yi pe kolon ko saanu wa Nigeria, kolon ko saanu emi ati yin. But awa kan kan wa to je pe a ro yi pe oro lu yen o nfe adura. Awon kan kan o ru be. Ṣugbọn awon kan kan mo yi pe oro Nigeria o nfe adura gangan. Otutu ngbon everybody awa kan kan otutu Nigeria ngbon wa. Lori pe ilu yen ogbodo baje. Nigeria ogbodo baje. Ona oju ogbodo ma ri bi. Sherry lori awa ti mo so pa ma soro online ti ta ba ti ri nkan ti won post online would complain e wa actress kan to soro laaro yi ba actress yen se soro awa kankan ni kiti e ni awa kankan ti go against nkan ta actress yen so to to mi ni pe nkan ta actress yen so mi lo da power on so ye emi oni kan is connected emi oni kan ta actress yen so da mi de ni ko da Sherry e oni eti e oba nile eti oba loko eyan lo nje be Sherry awon to tun je pe won ko owo ton ko owo mi ilu awon ti won je owo ni ilu awon ti won to je pe won ti awon na awon ojelu ko odoko pe kilu Nigeria da awon ojelu won oduro pe kilu Nigeria da won wa lori pe ki ilu yen o koma ki onburuku ma jalu nburuku ko nburuku ma jalu ko buruku tori pe kini tori nkan tori wa ta won se tori nkan ti won ti se se mo pa awon ole to fe jale ole to ti fe kowo je o ma wo pe nkan awon na ma won ma se nkan buruku labele emi tun wo le ri ayen sugbon pe ka wa so pe awon to je ojelu o awon ojelu o e boya gbagboya ton ba ti e fi won le ngba ti a pe ole ta lime rubber ta ni ka fi am rubber le a le farm rubber le hello ma hello e kale o e jo se ba da seto ni be ni abe da seto ni se to lori eto mo wa lori eto e jo e si hold on fun mi fun seju kan e kan hold on be fun seju kan Sherry a le fi oje lule nitori pe ngba te eyan jale eni to jale ka ba fi ole le ko ma ja iro ko sese won le kowo le fun won won de le fi won le pe ko tori pe won ti ja tori awon ole yen ko ra fi won le pe iro o ko sese o awon ole ni Nigeria ole ole ri ona lo ni Nigeria o to ba je yen ni to ba je yo kan yen na si la se nse pe eni to ba ti ja ole ara ko ta so na ni ngba ta ba ni ka awon eyan kan lo fowo sise ki won tun ona se won tun ona se awon dawo sapo won ko e wa won mu won pe owo to ni ka fi sona e gbadọ ko wo le e wa ni boya ko fi wole boya oni e to ba ya epe a lo bele pe won to ba ya sugbon to ba ye pa awon religion leaders wa ti won gba adura sibi ti adura ba gbe wa ni e ri pe nkan ma change fun wa ejo e oya sa oya so bi te tin pe e oya continue tin sa hello sa se di ba soro bayi mo tin ba yin soro oya ma soro tin yeah I don't know o tin pe o okay sa e kale sa e kure tu yes sa omo mo pe na e fi je tabi je mo ta so ni to se o se da se to ni mi okay e se sa no problem o kuda mi o wa very interesting o kuda wa fe ma gbo re e se sa ni na ya se ma lo ti wa ju e se sa bi bo di ko se to dun mo ko to ko si lo yin bo na se ba se ni bo lo yin bo ke ma lu ka at lo si Nigeria ti lo si bo yo ke ma ba yan wa fi ba ko lo si ro ko lo sa America dan pe ko lo si Nigeria ti di e e mo pe ko buru ku ni fun yan be ko lo sa no wa be emi no nkan ni ke mi kon ba yi da so e to ni mo fẹ́ make statement kan. Ok sir. Nigeria kila need. Kila need. Mo nkan ta need. Kila need sir. Incoming call. Incoming call. Kọ́ọ̀lù yẹn já ni o. Kọ́ ọ yẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Hello sir. Mo ń gbọ́ yín. Hello. Hello.
e lo mu gbo yo gari call kan lo fe lo ja call yen emi gbo yin ma o ye ma so amo tin gbo yin yes e go ta need in ka ko won ni ke amun yan need but ni ma dawo ta jo soro Nigeria won ni I need to know won ni no o se ta need phone je Nigeria call ni I need onje onje okay I need to know. O se kankan mo e ti o lo nje to fe nje pa o lo se be te ti se kan to n bo awon na ti ko nda gbogbo lu nkan ba yen ri mo o pe kilo pe e ni kan ni to 10000 pa yen 10000 ko le won jo pe kon fun 10000 pe lo gbe wa ko de lo gbe yen to 10000 naira mo wa wo je mo te ma jo da de yo o pe kilo n fa gbo kini 10000 iwo yen kere na but e te bi n pa ti won fi lu nkan ba yen lo ko ni wo gravity nkan to be sele yen o wo yen gba to n pa ko gbo e Ijoba Buhari is the worst ever in Nigeria. Anything you worry? Mo gbo yin. Buhari is the most experienced president in Nigeria. In what way? Nitori pe on ni ni kaba so ni petroleum, on lo sa fun boko, se government ti be basi. Petroleum le wa, under petroleum le man wa. So all experience, o mo nkan ti Nigeria need as far as petroleum is concerned. Okay. Emi atade mi mo madaga mi agbala gbadu mo ba won soro won ya kini kan o governor kan o si dada badan o se kini gozon mo ninu gozon la need Nigeria ona to se yen emi le ti koja mberi ona won de beri mo ni gbo yen ko se general team na ti ri awon kan ko block o sa wa joko to di pe ko mo ma to tun lu si bo nje ni se ti o beta balomo ni lo yibo pension ami mo awon ba mo yin mi lo ti ku danu ise te se fun 35 years to ko ali kan to ke ma ke ma do ke ma fun ko ofin lo oye awon te so ye mi o jo n du gbo wa na ni ko dun to ko dun eyin to bo se n de mi
French people need God in there. Who the moments of our enemy? Cherry, see about what I'm allowed to go to back the apple. You be thinking that I'm going to my wallet. Grab no Ben. Ben. I want to Ẹ ṣe gan. God bless you. Sherry, kinto tẹsiwaju. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka kọ́mẹ̀ntì sísà mi, Ọlámbí wọn nínú Flaky. Wọ́n ní máa mi read my comment. Nigeria rather copy things that are irrelevant to our country, such as beautifying airports for tourists. We need improvement on jobs, healthcare, food, transport, schools, university and roads. Nigeria needs to wake up and help fight for their citizens' rights. O ti ẹ̀dá ṣẹ́rí nǹkan tẹ́ ẹ̀kọ́ yẹn ó dáa. Mo láìkí ọ̀rọ̀ yẹn àti Ọlábíwọn nínú Flaky. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ lórí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. A máa sọ̀rọ̀ náà. Ẹ mọ̀ pé most of them mo ti sọ́rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn yunifásitì skúùl sí tá à ń sọ yẹn. Kò ṣe pé kò sí skúùl Nàìjíríà. Skúùl wà. Ẹ bèrè lọ́wọ́ àwọn missionary schools tí àwọn bàbá wa wá kọ̀ọ̀kan lọ tó jẹ́ pé àwọn irú ẹ̀mí bá free education mo lọ àṣọ àwòlọ́ọ̀lì mi lọ torí ọjọ́ orí tèmi àwòlọ́ọ̀lù fún mi lọ school tí mo fi jáde but irú àwọn ìyá tèmi missionary schools ni wọ́n lọ tí ò bá sí missionary school irú ìyá tèmi ò lè kàwé. Àwọn missionary schools yẹn wọ́n fi help àwọn èèyàn ni kò sí owó ṣùgbọ́n missionary schools náà sì ní Nàìjíríà òun ló wọ́n ju o tẹ bá rántí. Olówó jù tẹ bá rí gbogbo chọ́ọ̀tì sínsìn wọn ní skúl wọn ní yunifásitì wọn ní private skúl wọn ní gbogbo ẹ àwọn pẹ̀lú skúl wọn tán nínà ó wọn èmi expect pé missionary skúl àwọn skúl táwọn pastors tí chọ́ọ̀tì ti dá sílẹ̀ mo expect pé pòun ló máa ship jù ni. Ṣẹ́rí corruption is everywhere in Nigeria gbogbo nǹkan sì wọ́n ti corrupt mechanic corrupt. Even nurse general hospital ní general hospital bá dé general hospital sí kàkà àwọn oògùn tó ìjọba kólẹ̀ kò ń ṣe fún àwọn oògùn yẹn ò sí ṣùgbọ́n gbà tẹ bá máa dé bẹ̀ inú ká àwọn kan máa wà tẹ́pọ̀ àwọn náà máa pàṣẹ oògùn yẹn síta tán máa tà á àwọn kan ń ta oògùn. I could remember a situation ní last year march kinní kan ó ṣẹlẹ̀ ọmọ yẹn premature ni àwọn àgbà tagbọ́mọ yẹn tó do hospital bàbá ẹ̀ ṣe ń sáré káàkiri pé pààlà ìfẹ́ ṣọmọ ìkíní kan kìnìkan gbà tá a káàkiri in fact kó tiẹ̀ torí ambulance lásán kò easy general hospital nígbà tá a dé hospital bíbá wọn ní tí irọ́ kò sí kinní lẹ kò ṣe kinní kan lẹ kò sí bẹ́ẹ̀dì lẹ wọ́n gbé nígbà tá a máa gbé náà ní ká lọ sí mercy lẹ́kọ̀ọ́ àgbà tá a máa dé mercy lẹ́kọ̀ọ́ gbà tó débẹ̀ wọ́n ní kò sí wọn sọ fún wọn láti hospital bí tán ti ń bọ̀ ó yẹ kán ti pe àwọn pé wọ́n ń gbèyàn bọ̀ sóò kò sáàyè kẹ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ ní Nàìjíríà nǹkan tó ṣẹlẹ̀ sí family mi gangan ni àbúrò ọkọ mi ló ṣẹlẹ̀ sí. So ọmọkùnrin yẹn ti gbé ọmọ yẹn pé ọmọ yìí yóò máa lọ premature ọmọ tán ṣe ń gbé káàkiri hospital kẹta ẹ wò kéèyàn tún nǹkan láti agége wá yẹn kó ti dé Lagos Island kí wọ́n sọ pé wọ́n tún fẹ́ẹ́ dá padà ṣẹ́rí bó ṣe gbé ọmọ yẹn tó ṣì ń wo kiri báyìí béèyàn kan ṣe jáde nìyẹn nìyẹn sọ pé lágbájá ọmọ òun lójú ẹ̀ rí ọmọ ajílété ni ẹ̀ bó ṣe júwèé ara wọn. Hello ẹjọ ẹ bá mi hold on díẹ̀. Hello ẹ bá hold on díẹ̀. Bó ṣe máa jáde báyìí pé kí ló ní ọmọ ajílété ojú ẹ̀ kíní kan ọmọ bá ńlá ni ẹ̀ ọmọ bó ṣe jẹ́ pé ẹni tó mọ̀ rí ni ìyẹn bá ní mọ́tò ayéwà wọ́n gbé ọmọ yẹn sí in fact private kìnnìún náà gbọ́mọ yẹn sí oògùn gan wọ́n tún lọ́ọ́ bá wá oògùn ní ló sọ pé nígbà tán kó oògùn tán máa kó oògùn fún ọmọ fábùrọ̀ ọkọ mi yẹn ìyẹn nígbà tán gbóògùn fún òun ní kò sí kan lẹ kò sí kan ọmọkùnrin yẹn gbà ó ní káìká oògùn eléwà ó dẹ̀ bá máa kẹ́ eléwà ẹ wá jẹ́ kí mo wá ń bèrè lọ́wọ́ ara mi azumi pé ká má rí ẹni yẹn jọ yẹn ọmọ yẹn máa kú o tó bá jẹ́ pé ẹni yẹn kó má rìn sásìkò ọmọ yẹn máa kú wọn ò ní gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. A ní àbúrò dùn bíbá ẹ̀ tí nǹkan kan bá ṣèyàn tó bá ti in fact immediately
o ma mu emi eyan bi igba te pe emi o gbodo bo ni. Corruption is everywhere. In fact, gbogbo government parasitas mi ri bi ti o si corruption. Mi ti ri bi ti o si corruption. To ba te wa lo si general hospital yen, you will hate yourself. In fact, you will hate yourself. O ma hate are pe ki lo wa se ni general hospital. Ki lo wa se. Ema hate ara yin ni. So now bro ko ri ta wa se ko ri gbogbo kini ta wa experience lab Nigeria ni Nigeria ko ri po se ko ri be ni lo Igbo they do things in the rightful way ko to ni register moto e gbodo pass inspection moto e pass inspection igba ti mo fera moto mo ti omo ele ni mommy ele iteri to nse yoyo e mama re leyi o kon se kini moto yo won ti se inspection e last nisin o ti se kini e ma fo mu ni to ba je mi nikan ni wallahi ma lo gbe mo ma gboku di e wa le niyan o ma gboku di e wa le ni moto yen de fine gan loju in fact moto yen o chen ni gbogbo leda re bayi e tun awon kon wa tun le for my car mo nkan o wa direct for my car o je nkan ti mo like go moto yen pariwo ju o loud ju omo to tele mi ni mommy bo se wa yi moto ti o pass inspection omo e lo se an so e kini ko mi o se lanu le ri ni baba e se ani ohun amo bo se ma se gbogbo ro awon kan be yen. So Nigeria wo ki se, we don't do it. So ma eni to wa on lori la o ya mo n gbo yin tori mo e mo pe ma fe kin pari oro yen dele tori mo le gbagbe. So e continue. Nibo le tin pe wa. E ra ma. E question ma lati US mo tin pe. Okay ma e se. Yes ma e question ma. Yes ma. In fact mo really appreciate the topic yen. Ten to le lori. There are two things ti mo fe soro lori that has to do with our Nigerians. First of all, some people are on the line typing and commenting about faith. So does that mean that God bless Nigeria. So understand, because Iluwa is the best. Everything must be that must be the body that goes there. Nobody will allow it. Positive power, your color, your religion. On top of body, wow. Yes, allow it. There was a fight in the body that allow it. Positive power, your color. I don't want to go only by life for God's sake, for your long. That's a part of the reason. They say a lot of people think cool Iluwa. It's a powerful thing. And our control was maybe because of jealousness, I will say, or what? You know, one matter of prayer, and either a lot of brother matter of say, I need that contact with Baba, So I want you to travel with the period of year. So I want you to allow them to criticize you. Why are we being jealous? I see it as a jealousness. I understand. Ben. And it's unfair. Show me anything. Ben. Because we're still Nigeria no matter what. Ben. Si lo ba da ni kuro nbe. Ben. Si lo ba fe wale obale ani kuro nbe. Awo kon ja le nbe leni nitori pe won mona to le ba. Awo kon ri ni se ona to le ba kon le lo fi sise ko tun te yin ko lorun. That's a part of the reason why ta fi je otara wa. E understand? Yes. Oni ka fe no to ka bo le wi. O de wa la won ni wa joko nbi kon wa de ma so awon awon oro ti o se se bi ti go se la nso. Oro ti won so. Some of you say it's only shape a linear, you are here, what if you are. You guys are not even talking about that. But the only thing you guys can come up with is that our black brother come up and be by. And you know, my brother, so my brother, what do you see your mind? So the marshal is going to my father, you want to think to come up for a boy. I just said the comment, I was so pissed off. Why? Why is that in shape? He got to say, you know, I want to get out here. I want to share our. I don't know any yet. If you can't say that, you will not say Samanche. I won't go to Shania to make sense. That guy was talking about it and being back 110,000. If they are the shape, show the sun. So that I don't want to Nigeria money yet.
on your papa le ni be kila wa kiri ati luwa is the best as mo ma celebrate time mo de wala wa to gbadura kili mi da kili para ti bi ti mo to wa because bi ofin oloko bale ato ben e ko sta re to ko le da koko ke bi ma sta won yi to ba je pe most of awon to wa ni abroad le ni joko ti Nigeria maybe Nigeria ba ti ga ri ju bayi lo kilo de ti je ka won yan ma so awon ko pa mama so oh very careful awon to se so to se yi pe be ya won ri nkan se won se nbo to ri kini be koko ma wo jona wa ba je ka ma appreciate ara wa the little things aba put up thank you je ka ma appreciate no coming online and being a commentator to ma to so ku so ma ta do shit it's unfair e se ma God bless. Eshema, thank you very much from Maryland, America. Eshegun. Sherry, Sherry, tell me about what you comment here. Eya kuku she. Eyo ma she ni. Emi o wo comment am because in ba wo comment am elomi. Iru en to so re nsin mi ri ti ero. Because number 1, to ba mo mi, to ba mo history mi, to mo profile mi, to wo mi dada, wa mo pe iru emi o se ohun mi ati e ti wa joko si gbo yibo yi o. But nkan kan lo ma je ki yan wa biba to ma wa fi wa joko sunkan ti mo fi sile ko se file pe kin kan file be kin de wa joko si bi oju mi wa nle ju bi ti mo wa ilo be na de lawon eyan wa kankan na seri awon eyan ta ma nwo seri ilu ni Nigeria yen ton ba ni ilu to gba fe lati fi gbadun owo e to ni to ma so run fokan bale to gbogbo nkan wa lo so de wa se bo se won lategun alafia to ma fe si e Nigeria ni mo ewo lati igba ti mo lati bi osu bi meta seyin mi sere owo mi mi lo glove mi le lo hand glove e mo socks onti ti ba fe se live chat o nikan ni ma yo socks ni mo wo so won ma wo socks so won ni ma tun fi aboliki we owo mi tori se lowo mi dabi igba ti won gbe ice sinu e mo bi ke o ma sise ni kini o ma ma tutu ni win o ma tutu o ma ma ra mi sita ko won yo ma tutu ko ma ra yan sita the same pele se ma wa nu le ma wo so bi mo se ma wo ni yen ma di ni otutu yen ti poju so ko se pe gbogbo yan na lohun lati wa joko sa abroad iru emi akole temi ni mi de le binu si because omo mi to omo ti mo joko ti arubu ara mo fi bi by on the 15th sin ma 48 sin ma 48 te ba yodun mewa ko nu 48 odun mi se o ye kin tu arubu ara mo ti bi olohun lo de fun mi oluwa ta mi lo re ni bi to de wa jeje eniyan bi to n ti fe ka were ni tohun o so I have to abide emi ati baba en lati agree ni so emi sise omo ni awon egun e o fun mi niru wahala awon fun mi condition be iru omo te ba bi to ba jomo condition ti condition yin ba de gba e ma gba ni so akole temi niyan so don't just tell me e ma kokan e ise omo mo nse kokan e temi o kuku gba yan so emi o de buyan so ohun yen ko so ti e ni stay in eyin te n buyan e ma binu e ma je koro won ka ko ka yin lara emi na kuku so si e file un to sele ni Nigeria help ara wa sele awon to je ojelu gangan won kekiri ni ojelu n kekiri bayi ni tori pe bi nkan se fe baje ohun ni won wa awon afa awon de ba won gbadura odi woli won ba won gbadura odi babalawo n gbadura odi nkan ton se niyan lati le fi je pe ki ilu yen sa daru ni bi lu ba daru o ti daru e ma pa binu ba ti daru olori na le ma pe awon dadi wa ton soro last ton ni won yo subsidy won se kini kan awon ton yo subsidy emi o mo ego e mo pe mi funra ma so to ba pe mo kawe ju bayi lo mi sere tin ba kawe ju bayi lo ma wa na awon ton rule Nigeria be ni ma wa laarin won sugbon mo pe grade mi o le debit mi si eraye yen gan to ba ye pe oyinbo ti e ti wa dan o tun yoran ti mo mi lenu daada ke mo ka ye pe oyinbo mi sand daada olohun ma ti nura mi mo bi kan tori be ni mo so fun yin but I'm just trying to let you know something nkan to n sele ni ilu wa gangan ni pe awon kan wa nbe to je pe awon ojelu to ti wa nbe ti pe won o fe kuro nbe
awon kan won ta epo lai se pe won sise epo won ta won gbowo esapo nti won lonu eru won o fe kuro nbe won fe ma ta nkan won lo awon kan won ma boya kan ku eru wole lai sanwo won fe ma se nkan won ilu ma. Thank you, my princess. Adebukola Adedura. I just called from US. Thank you very much. God bless you. My way, tell me, see, Dori, friend, kini, me, I send friend request me. My way, dad, I should, but if I go, kini, to bati get fake profile. Oh, she, ki, my idea. Ma, share fake profile, yeah, oh, man, nira fe mi, tori man, celebrate, and win, yo. To bati do, birthday, you don't touch a birthday, lini, I'll make you pay, lini, mo celebrate. I was 16, lo, den, she, birthday, 16, lo, she, birthday, lini, mo, bre, si, get one, dan, nini. Because you want to share birthday, oh, celebrate, all right. Oh, carry happy birthday. I want you, carry happy birthday. You want to go, Talon, no fake profile. Anything on Kitty on the family. So, let be. Any tabaw Facebook, tabaw repage, missing. Bobo, kill me low poon. Me privatizing, kankan. Me hiding, kankan. Oh, my family, Timmy. Oh, my own mommy. Oh, my call me, oh, my own Remy. Oh, I need my mom. Kill on hiding for me. Me, you hide around in your bed. Tori Pekini, you got to buy him for me. Emi ologun pelu zubu sabu makisugu bag ya kilo nje mi ologun ni nkan ti mi o leyan kan gbe lo ile ejo I'm free ni so ngba ti mi mowo oni kin o wa fe mi emi mo yo won ku meji eyan meji ni mo celebrate that is me so nkan to sele ara nkan ta ma so na ni seri lori pe kini my platform is real to ba fi fake profile se kini ni bo mi lori profile fe mi. Because I will toba lori profile for me iyan le mi fe of my family mi pe ba ti my family mi na fe my family here now and I'm not doing anything to pe mama fi hide ara yin. You have to be free because I'm free. I'm a free person. That is when you want, that is if you care to feel with me. So that is me. So nkan to sele ni pe be se wa yi ni nkan to sele ayin ti me gari alaja bi o ba ku mi. Love you, ma. Ni nkan to nsele ni Nigeria bi lu wa se wa yen ati like ati corruption ti poju olonje na corruption ni won so oronje lekan ati flake oronje te so yen oronje yen na e mo ko mo ku se topic lori oronje yen ri e kan so na ni dadi to pe lati London yen na e na so lori oronje eni oronje yen e se ojare ati mi online my mommy olajire mommy ni ma pe tori e ki sha ti eju mi logun. Sherry, oronje te nso yen e oronje yen na ko se pe ya ko ri awon agbe na corruption po laarin won corruption po laarin agbe te ba de London sin abeda abroad better food better African food awon be ba fe igbe to gbogba pe se ma rire ni London ni London market to ba fe jeun gidi lo example e se example kan ka lo sinu Liverpool market yen eh no e ri kan te yin je nbe yen ni mi fe daruko awon kan ton gbonje wole onje Nigeria wole lodo yin be yen e don do won eyin ori correct onje ten ge se te ba wale folu de se riru era le riru era ladugo yin so fun mi na e riru era ladugo yin e riru era ladugo yin e ri e le ri awon gari te yin ri mu ni London te ri ka ki mu la America ko e le riru era ni Nigeria e le ri tori pe kini agbegan to je pe agbe dollar lagbe fe ma cancel won ba wa ka o gari to ti expire awon gari ti o jina dada awon gari ti ya nje o no ta fun wa loja Nigeria e mo te ba fe ra eja iru eja mi nsin in fact e be se ma se o e ma ba mi se dada o e gboro ma je kini tori pe kini won o gboro ri kokoro ada fun yo jare da sima ada fun iya mi mi sarosi mi omo ni yi you will rip e ma ri better tin be sugbon wa si odo wa nbi awon agbe ni Nigeria gan ti corrupt everybody want him she packaging won fe ton je fun wa Nigeria mo Muslim social in Nigeria the only thing temi kon ri lo ro e kon e wo sheri onje kini kon everybody ni sin packaging ni everybody lo fe ko sise nu oku e ni Nigeria sin eni ba ti lo ko sin boyo se nkan kan won o fe ta laarin oja gege mo won o fe ta laarin Eko mo abroad ni oja pe ada fun ati mi balogun Bukola
correct on je na we on je ni abroad on je Nigerians to je pe ngba te ba my ni lord of one city te ba fe ra ede ede ni Nigeria e mo nkan to ju wa marika to ri ede ni ke to ro ede to fresh gan te ba ma ri ede to fresh awon to ma in fact nkan to ju wa ri oju wa ri kan nibe e kon so be ni awon to answer education sin awon to ni school most awon teachers to wa ni public school most of them won law school won kon gba salary ni gbogbo won fun awon ko ti collapse education sector Nigerians won ti collapse here because awon na ni private school won ti won run fun ara won awon kon ma advice pe ma mo mo yin lo si public school nigba te ba ri be te ba ri teacher nigba ton ti ni kelomi ko school ton ti fun lowo kini ton ti fi se kini party do me rub my back as scratch your back no se Nigeria toro ka pay fun mi be yen wa ni oke eyen elokan school be yen o e se kini kan ngbo ba ko fun a lo nawo won de ni le baja tori won si mo pe o no control adugo yen politician bo se oro o ti di menu money sise ile ngbo ba se leyi se o tun fe tun mi se ni ona ti won se ebo ba ton so pon so na express ibadan yen mechanic gan corruption ti poju ngba to ba fun won lowo pe ba mi se won bi re mechanic o ma se owo nkan to fun pe ko bera yen a be fo yi to ni ko bera a tun fo a gbe sibe ni amoye mechanic to pe awon na pa awon eyan dami corruption everywhere to ba ma fill oil sepo o ma fill oil sinu moto egan awon kan wa se pon ma taburo fun e aburo yen original wa o sugbon pelu ko se jo original yen awon ti wa Nigeria won tun ti ni nkan to fi mi si e se joba na lo se gbogbo yen let's say the facts awa ra lu gogo nkan ta n se fun ra wa lo poju awa la nira wa lara to ba doja si to ba lo federal bossa o fe ra rice ike derika rice Derika rice o pe aimoye to ba ra po rice nsin won ti yo apo rice won ti yo nu eku to di pe won ta wa de tun si ile e pada ijo la fe se yen da be ba ru ounje nsin e fe ru ounje ma wo ka niyan expire date bi melo lo ma wa nbe bi bi party expire won tun ti pare won ti kon ti won ti gbe mi ile lori se joba na lo se yen fun wa. We don't face the fact. Ah, ki so ti toro funra wa. Yi ta we yon wa nse mbe wun lun joun. Awon pastor. To je pastor. Pastor ma mo. Because I can't imagine myself. Nigba ti yon koma de to ma ku onu church. To ma somo ipe ohun donate. I have seen ohun donate. Emama ni kon donate billions of money. Ke yon kon donate billions of money. Ise ki le ni yen se. Te ni kon lo donate billion. Mi mo boya o kon soro yen ni boya o fi se campaign ro ni o because I have seen it online ti eyan ti pastor gbe oro pe en to wa le fun wa ni 1 billion ise kile ni yen se contract ru wo lo gba nigba ti eyan ma boss an ninu church to ma se e ba mi de igba pe o ye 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 to ma lo donate how many million e de je ka bira le pe bo le yen ti rowo se gbogbo e na ni profit ni se gbe na ni profit tore mi mo ba won se calculate profit ko ye mi ati a gbogbo wa Nigeria ati iro ni si ariwo Buhari ode awon kan se dada ijoba kan se dada kini ko se dada ni gbogbo ona di roko yen let me just tell you ona di roko yen to ba wo tele lo te ba ka won ni se meji kan ile epo ni o se ko si business mi mo ona di roko te ba ma fi de di roko gbe te ba ka ile epo to wa nbe te no ke ma se rara kema ka iro rara mo olohun jesus christ bo e fe ka ile epo 1500 pieces or be 1000 se ona e na logun to ti ile epo ma to 1000 ni adugo yin ni ilu oyinbo ile epo melo e me le ma ti ri gas station e mo distance on fura won ni odo ti o ba si ni ona be yen kina wa se tori pe bunkri na ni tori bunkri ni nigba aye ti Buhari de ti debe yi aimo ile epo ti won ti pa tori bronchi ye o lo mo
bunkri o lo mo se ba won ko no wa di bunkri yen awon yen na wa ma paru ko ijoba oda aye ijoba oda ko si ko le lo mo o le jija o si mo nkan temi fe ka wa kankan ma be ni pe o ke ijoba yi o owo ti won se won se ilu o se a egbese nlo si ni o se anda mu si ni o se owo ti o ni si yo boyo yo subsidy yen o se subsidy ton yo yen se o se kini die o abi ko se kini die e je ka ti emi kori ko ye mi oro subsidy te so yen ko ye mi won yo subsidy won fi kun won fi kun won fi kun ko ye mi e je ka bere pe economically se owo se gbese ni Nigeria n je si ni o aba si je abi gbese yen si wa nbe abi o si mo toto afẹ young vibrant afawon young afawon youth afẹ kawon youth ba wa se youth lo le se lo to be ni youth lo le se sugbon to my own dc because kini yen ti wa ninu ilu wa o ti wa ninu wa temi bob olorun to ba ni kin so pe eni kin support pe kini ba se ri saworẹ bi bobo bi saworẹ se bo saworẹ bo se se ise to emi o believe pe youth kan o ye ko wa dibo fun ni Nigeria emi o to mi o toro ti sise gan sugbon ton ba wo bo se n to bo se na ni won se lineage won to lowo mo se se lineage yen se awon awusa se ton ati fi ijoba le pe ki Buhari ma lo se awusa to ba je pe sowore bo se jade yen to ba je pe awusa ni bo se young yen ko je omo awusa mo le bayin so pe awin ni Buhari o to ba je pe sowore omo awusa ni awin ni Buhari sugbon kini yen ti wa ninu kini wa tele pe eni ba se first time o ma se second time ti awon awusa ba le gba fun sowore ko lo ebi ma so pe bu sowore ma wole tori pe gbogbo sowore a wole sugbon se awon awusa won ma gba fun sowore ko lo e je gbogbo wa na e je ka ro fun ara wa. We are just saying let us try young leaders. To ba je pe ni online ba se soro online yi. To ba je pe ofin wa kan fun won pe awon to wa abroad ki won dibo ni. Nigerians to wa abroad pe to ma fi le fi international passport won won pe ko ma ti expire. To ba ti le lo yen la so pe non expired passport ko je omo Nigeria. Ki won dibo. Olorun se wore ma wole. To ba je be ton ba fi se sugbon ko si be won se be awon to wa nle ni won ni kon dibo to ba je po fi yen wa bo se nse kaakiri abroad to je ni Americans sin ton ba dibo la America awon Americans wa Nigeria ma dibo to ba je pon le se the same thing bi bayi ki gbogbo awon Nigerians wa kaakiri yen se mo ko ma work but now gbogbo awon ta nso awon wo lati ri gbogbo ta pe give you to chance give you to chance give to tell answer be kon fun you to chance you to wole ti wa tun ni te tun wa ti provide le to je pe a wo pe o ma wu sa ni to le ba Buhari fa mo ro ko le work be to ba je pa ri youth to wa vibrant bi sowore yen o le work but I want to tell you categorically pe awon awusa o le gba lowo yi pe kon ma se second time because some are repetitive ni ke so ju be lo emi e wo un to nsele o le ni so fun yen to ba wa je pe awon youth wa if awon youth wa ba le sise won bi ise ti won ki se alatenu je olohun ko si nkan to ni ki sawore ma wole ko si nkan ko ma wole sugbon awon youth wa nko awon youth wa nko awon youth wa yi gangan awon gangan na baye je. I saw something to post online lady. I saw something more working in community. Do we need all these things? I want more youth to call him more return in the work. We can't shine with it. Because you want my me, expect him to want to be a new ruby, Timori want to post it on a rope. I don't even expect them. Me, expect you want my come out, be room, come back. You don't share more. To ba je pe gbogbo awon eyan kon ma ruru iru okan be mi se ru oro yi o ma yato because awon bi kon wa te pe ko ye ki awon youth kon ma lo but awon youth wa kon wa to je pe they have sold themselves, they have sold their future.
won si di o toro mo. So that is the problem. O sele ladugo mi o sele ladugo e nko to sele Nigeria ni mo so fun yin. Awon you to come to o ti ta future won already. So area bi temi fe pe boya seri to ba je pe emi mi mo like Olorun mo like isaworo mi to e ma biscuit mi o. Sugbon to ba je pe isaworo bo se wa yen. To ba je pe bi sawara se wa to ba je o ma wusa to ba je awusa ni e gbagbe sugbon se ore o sa wusa ni isin ni gbogbo ta election to fe se to du ti fe pari ta le ti ri to jade eniwo na le ti ri to jade to lohun fe jade okay e wo le mu o ye n to ba mu atelomi ta ba tun je ka tun sita te ba wo gbogbo boya won paro ni o boya o to ni o eleekowo on je nkan to on biyanu o je nkan to ba biyanu Nigeria to no ba da accident a reduce ti moto awon to no se road safety awon fio awon gba awon awo ti won ba se moto ti won se ton test awon moto to ye kon test ko to gba plate number ko te to renew document e to ba fe renew document si wa lo ma se pelu is good o le se online but se awon ona te gba yen moto te test se yen se o pass through test so se test so pass through test ona ilu mi le tun ma ri moto to ma mu to ma bo se ma worry moto mi akeru a wo bayi a de koja agbofuru a de koja. I could remember first day ti ma ko drive ti ma drive bi mo se fe drive bayi e mo mo wa moto Nigeria na mo so gbogbo adura mo ba oluwa Jesus bi mo se nlo mi gboro ko so wa la o olopo gbodo mu mi o idamu gbodo sele o olohun mi sanu mi o Jesus mi gba mi o igba ah tori pe kini mo believe pe won olopa ogbodo mu mi tin ba ma ko Nigeria ki lo ba ko mi pe ladra because olopa gan ma ti so pe so all of us o don sele nilu o don sele si wa ni e je ka fun ara wa ka ronu ara wa nbo lati nbo la fun awon tin atin fun ilu yen ni nira awon owo la wa fun ara wo let's face the fact all the religion leaders ka won na kon joko kon se awon nkan to ye kon se nigba te eyan kan ba ni omo merin te eyan lo omo merin ti meji abi mete wa university te wa ni ko ma san 650,000 lori omo kankan church school missionary church school ti church ko nibo lo fe gbegba so which means 1.8 be 1.9 something lodun ko mo onje omo meta university school university church. Let's face the fact awa funara la funara wa ninira ninu ilu yen awa la ndara wa laamu ko eyan fun o se wa te yan ba so pe eyan kan lo se wa awa funara la nse ra wa e je ka wo awon religious leaders nigba te eyan kan to ma wonu church to ma so wi pe o nda kini kan million e de tagiri iru owo be ninu ma ma du pe o mo wo gidi jade eyan mo wo gidi jade e je ka ba so e to njo to oro na awa la je ki corruption po elomi a kan ro o ma ti gbe moto to ti gbe moto je gbe kini bi telo o lo je ki awon le po o le gbogbo awon ritualist and ritual yi ko po tele bayi tele but ni bi pe ka ma envy ara wa ka ma ka wo pe eni bayi ti emi na ma se toju be lo awon elomi a fi yawo e sowo se ijoba lo ni ka elomi fi yawo e sowo se ijoba lo ni ki elomi ko pa omo e ijoba lo ni ka elomi po ko e. We don't face the facts. E je alaise won sunkun gan ni ilu yen. E wo gbogbo awon leader awon governors ilu mi. Awon governors. Awon kan won motivate wahala nu ilu pe kon wa ma se election tele election ba de. Won mo mo motivate wahala. Okay ti e fe se election sin. Ni abroad do temi demi rin bi o. To ma on se election na now. Ẹgbẹ́ mélòó lẹ rí tó kanlẹ̀kùn lé yín pé èlò kan wá kanlẹ̀kùn apartment yín àbọ̀kan géètì yín kọ̀ọ̀kan ẹnu ọ̀nà lé yín kan sọ fún yín pé kẹ wá dìbò fáwọn. You see everything online, no killing, nothing.
campaign ni gbo won to ba fe wa wo lori television wa wo online to ba ti fine o ti ton e to ba de won you vote for whoever you prefer ko si pe eleni candidate eleni agent egbe kan lele gbogbo ni na wa to ngbe ba se ton ngbe ba se ton awon kan tun gbe apoti ibo won ru lo on the bomb bi bayi na now awa funra wa lati sora wa di talk ati sora ati talk in Nigeria awa funra wa gan la ni ilu lara awa gan la ni ra wa lara. Yeah, I've seen mommy, I have no excuse for them. However, many are living in frustration and no hope for future. There is hope. Ati olambi won ninu e ma gbadura e ma ma so pe de e ma ma so pe ko si hope mo ni Nigeria. There is hope. Taba sono taba bara sono ni Olorun a je ka change. Nigba to wa pe ton ma ti dibo awa kan na la ma wo nibi ton tin dibo ya ti awa ton ma yinbon won a ti sanwo fun won pe ya ton ma ti debe o ye lo yinbon fun won iwo lo gba owo okay se iba wa kan na la n gbowo lowo awon eyan ko possible ko je pe politician kan funra re ko gbe bon lowo na ko lo n fe yinbon fun won ladugbo won awon eyan ma mo ko n lo se te ba sakesi most of these politicians awon yawo won n sin legbon ba che election awon mo won o ki sin be won a ti ko won sa ko fun yin. But Akinfura, our mo do not lama masari kakiri, our masari. We don't face the facts. Let's face the facts. You got the politician, but you want to do better. You want to say, "Okay, why don't you go? Daddy, mommy, our money come." Politician, you want to say, "Okay, our money, eh, mufeli, our mufeki money." But you will not see their children. We come, our sister. We don't face the fact awa funra la kon funra wa wa la kin kon ba se la ma ni ijoba ni ijoba ewo ni eje ka bara so itoju otoro eje ka face the fact ti iru atres so soro pe awon ton jowo ko ti won ba ti so leti e ti o ba ti gbo tawon ton jowo kon kon ton ti so pe ton ti so leti e to ti gbo ni ti o ba je pe o ti gbo leti are pe awon ojelu kan na momo kan ti momo si leti ko ni so sita a ma n gboro jura wa lo oro ta ba de ti gbo yen awa kan kan ta ba ti gboro ti ga baba ti gboro o ye ki won ma dimu kan na ri nkan kan mu nbe kan ti wo pe oke boya awon yen na na tun momo kan tun mo nkan to ma se sori ori oro be na e ma ma je ka ma da gbogbo oro nu gbogbo awon ton soro yen na won ri nkan ton ri bi mo se wa nbi bayi ti mo se wa nbi bayi to ba je nkan ti mo ngbo lori ijoba to ba je nkan temi ngbo lori ijoba oni mo so jade because I'm not eager to she mo I'm not the kind of person to wa eager lati je pe kon mo mi abi ki ma soro kon ri mi if I'm the kind of person Olorun Eledumare tin ba bo son online tin ba play awon voice mi fun yen Olorun a bayi but I'm not the kind mi si fun yen I bi mo se wa I love my privacy. Mo dey like awon mommy. Mo dey like oko mi. Mo dey like if you show me. That is it. Bi mo se konko lo ti mo se kekere, asiri ilu, asiri to wa lo mi lori Nigeria o po ju eji temi gan lo. So we are not facing the facts. Let's face the facts. Come on kan to lo gangan. Ka mo bi ti oro lo fun ara wa. Ta wa konko ta ba ti back leyin awon politicians ka ti wo pe eni ti o ba ti se daada don't follow them but most of us eni to se daada at eni ti o se daada bayi o la ma ma pariwo mo lori o la ma ye o se daada o se daada o se daada o nkan kokan sele ni ibise mi lana ni ibise mi lati ibi lati kan ti wa lori oro e nkan kokan sele even if emi funra mi mo nso lokan mi ko luwa funra mi gan le bi gan so awon to mo pe itiru awon kan ba wa nle o se se kon so seed ben mo so fun yin tori awa kan wa ni gba if ta ba ri ra to pe awa kan wa to pe ma ma so toro yen o ma da yes look at it ore mi lo soro yi mo feel e mi gan feel e pe to ba ja mi gate yen wa ni airport ni ah e gba gbe bo se sele a ma jo fa o ma to ju ara won ni tori bi o mi si na o baye je mi de ni gbowo ibaje lowo e ben mo so fun yin. But some of us ati ibaje ijekuje o ti baye wa je we won't care
bọmọ bi ọkunrin ṣe wa to je pe o ti ta ojo ola e lori ijekuje be lo wa be na ni awon obirin wa won ti tara won won ti ba ya ara won je nitori ati je. You have to stand by your obodo duro lori ara eni. It is not gbogbo nkokọ ni ijoba ogun to nja wa nu Nigeria awa gbogbo logun ara wa awon eyan ti pe won ti so saju a ki n gbadura melo nu wa lo n gbadura fun Nigeria melo lo ni kilu yen to ro ta lo mi wa ma so bayi oro ilu yen gan ti e ti su mi o ilu osi ilu jakujaku ilu bo ba se te ba ran ma America ni bless God bless America they keep praying gbogbo bi government president won se je kini to in fact gbogbo awon campaign oro campaign won ti gbe segbe bill won se ma mu forward ni won le won o fe wa lori pe ki Nigeria ki America sha ti dani tawon ta America tawon ma America o ba ja kilu won da won ni ready to ma sa lo sibe now she everybody no case awon fe wa si Canada awon fe wa si Canada everybody lo fe wa Canada she need ero repete lo to be ni tori to ba wo awon le lo to ba ma ko pe ilu ise wa lo to bi Dubai tori mi rin gidi gan emi rin gan nu Canada e mo rin be ni ma wo pe ki lo de kilu kan lo to bi bayi bo ti won ba se awon nkan to ye ki won se ninu ilu ilu o le ri bayi akon anti agboma bimo we are not say akon e je ki salaye fun yin you are saying I'm sorry I blame government they don't play their role let me tell you emi ati yin ijoba emi ati yin o ni ijoba anti e je ka bara so toro ministry melo ni Buhari le lo joko si lojojumo awa ton fi sibe ton ni o ya ma soju se bi bayi awa gangan le su ara wa wa la nda ilu yen la amuse e wo ke sodo tun la ki Buhari gan kuro nbe kan gbe omo kekere sibe ka gbe eni ton se bi gan ka lohun ka leni ti o leje ka wa ni gbogbo ilu gan omo kekeke na ru let me tell you something ti awa fun ara wa ta ba si ara wa mo ta ba ti awon emi buruku emi o le emi ka ri nkan ka ma so toro yen ti o ba ti emi o ba lo e wo kon gbe omo kekere sibe eni yen fe ku ni afẹ to ba fe ku mo ni corruption ti je wa ni Nigeria a so toro mo gbogbo ministry lo le ngba ton ba fun lo ton ni kan se ton ni kan sona ti oni sona ilu melo lo fe sa lo njo kan se ilu melo na fe sagba njo kan ani awa eyan gangan ti won fi sipi kan awa ta n sise e kan soro ni elo belo awon eyin awon to wa ni ministries hello e kale o e jo se ba da seto ni be ni ma okay ma e kale ma e se mo dupe pele to te gbe sile olohun pa Adam oyin le se fe dada fun Nigeria lọ́la ṣe ọlọ́run dáadáa máa ma bá yín a máa bá àwọn ọmọ yín lọ́la ṣe ọlọ́run ṣẹ́rí ọ̀tẹ́fẹ́ ni mo tẹ̀lé ṣẹ́rí àwa fúnra ara wa gan àwa gangan la ń ba Nàìjíríà jẹ́ ṣẹ́rí òdodo ọ̀rọ̀ téèyàn ọba wà tí ò bá ti lè so òdodo ọ̀rọ̀ wàláì bó ṣe yẹ kó rí nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ara wa a lè so òdodo ọ̀rọ̀ mọ́ torí èlò 1 million 500, 1 million, 2 million. Ah, le sododo oro mo. Awon to ye ko ro ijuju, awon iya oloja ni. Ada fun. Meji le mu awon iya oloja. Mejo ni won lo jade. Lati gbogbo gba ti kini ti sele. Mejo ni won lo jade. Ko se to jade nu. Soro mi ye ni. Tori kini, won ti fi owo ti o to kankan. Wọ́n ti fi di wọn lẹ́nu. Gba tí wọ́n tẹ̀ fi pé ọmọ kékeré ń jẹ ìyá lọ́jà. Báwo ló dojú ọ̀rọ̀ ṣe fẹ́ jáde? Gba tí wọ́n ti fẹ́ tó lọ patí lẹ́ni tó lọ patí lọ́la tó máa ṣọwọ́ 1 million. Wọ́n ti fi jẹ ìyá lọ́jà ká ló fẹ́ jáde nu wọn. Sọ́rọ̀ mi yé yín, ta ni ó tó láti jáde nínú wọn? Kò sí ẹni tó tó láti jáde nínú wọn torí wọn ò lè sọ ojú ọ̀rọ̀. Ṣe understand it. Ok, ẹ wá wọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, ẹ ló máa ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ ìmà. Ok, ẹ ń gbọ́ mi. Ó ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ní gbogbo èyí tó ti ṣẹlẹ̀ sí
Estate kon wa ni bi magodo phase 3 da ba ti fe wole bayi ote dola estate ni be yen nje won fi be yen juwe ni soye yin ote dola estate e de mo ko ba ote dola yen baba yen ti depress governor former governor Lagos state ni so ti ye yin so won wa name estate yen ni oruko ote dola estate so e ma gbe si be yen ko ti e ko ba yen lo rara won fi juwe nkan to sele yen. Incoming call. Hello. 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 Hello, Ekaleo, where you say about that city? I said by that city in Nigeria. Okay. Where am I going? Okay. Shall we or Nigeria? Ejeka, you no sorrow, you yo mo abiodun no sorrow. You yo mo abiodun. Yes, you must have been to no sorrow. Okay, ma. Carrying around Nigeria. Yes, ma. At the. Hello. Ah, what to call you? Hey, I'm on board you, Gary. At the table, so the Yakuri day. And one more day, or really the year to lower time. We talked about corruption. Corruption very Latin we look at Lukowa. Bent. They said charity, they said begins at home. Cherry Opoloko will be free in their duty as a parent. And what kind of children are they actually producing? Because I'm not saying about Tora to Bari at the end of Afia, Kilofe. Then, in the process of paying Anshi Oshelu, something happened in, I think, a quarantine, one of the Ilukoniuli. In the process of trying to bring out the investigation, what the politics is about, or by Lujadi, only Bubuloshelu lonely talk, which is quite sickening. Okay, in a show challenge in Western world. Sorry, the kind of concern it all we call Magba Dura for you, Lute only. But still, I'm sorry, Paolo, our churches were our most one. Ah, Nifia, our Dino Dino. Ben. And when we begin to see all these things, Kobola and Lo, how do we move forward? And we call Shell and Nipley two states. That is a large number of a place where Christian dwells. Place to stay. Okay, anyone buy you? After 24 hours, the president of the nation has not gone. A change, DP will be in. A be Awusa to the Muslim, a be what's it? A be GCO to the Muslim, a be what's it? We're talking about Christian affairs. Our Wolo Pine, ye, the Babu Oknot, anything. The plan is to Islamize, the nation. Anybody now that wants to move from the south to the north or from the east to the north is doing that at this own risk because Fulani too lotile with too lefi digu too lefi konkoko one wa belu sophisticated weapon umboni wantiri awo wulu fuele all in the name of ipe one dairo. The balance here put the right way. Needed time. The married woman, Malu contest the space. The wrong way. Obula one law.
Sharing Tabafa move forward, but not on Nigeria. I'm going to trailer to the break. Somebody sent me a clip of what happened yesterday. Trailer, see, who entered your two courses, Lucio, Unibreco. Ben, and the court is somewhere, ladies. Ben, Ben, no, it's still not Ben. Let this country break so that we can have our peace. And we government, why it is this thing? And we party Yoruba, what is the one in place? I want to get a shot to one, or get one for one, or get one for one, you know. I want to talk for one back in the book and come and let your people come in so that they can be taken. Get your people one, a good idea. But because of this, they had the issue of, you know, having sentiment of some section of the country that they believe it is their birthright that they hold this country. And that is why they are all bent. So, by she, I do not see, I want you to feel alone, but can she go down to my mom? So in Nigeria right away. So left to me, the country is too great because we have different ideas. We have different vision. Everybody tends to start behaving the way they like. And it's just a matter of time because we are just sitting down on a keg of powder that is ready to explode at any fucking time. So Tabak Badura, or no, if it's your wish, let this country break so that each and every one of us can have our peace. In America over there, we have Northern America, we have Southern America, and they are peace. Babasani Northern Nigeria, they can in Northern Nigeria. Babasani Southern Nigeria, they can in Southern Nigeria. It's not a matter of going off from Okikere Koshi, Yaloja, those ones that just minor issues. I you know that it's not even the issue at stake right now. Poverty has Chevy near Ulawaba in Nigeria is under a siege. That is the right word. And because no hope we are looking for more emotional feeling, don't embarrass the general world. Election don't say we are for you. Eke kabadura bukwe ni tuba madura bukwe ni kabadura bukwe ni tuba madura bukwe ni tuba madura bukwe ni tuba madura ni tuba madura bukwe ni tuba madura bukwe ni tuba Amen. Ese o yeye bo se Abiodun awon soro soro wa na na won so le online ni o ma so dada won mo de ma on ni ogbon dada lagba Olorun Olorun wa ti bo ma fun logbon ati oye ma. Anyway, sheri tori eni kan ti koko soro ka won na to sare tun pe wole eye ka so lori awon ton so pe se mo pe igba ton so won ni a fe komo kekere se e mo pe igba ti madam kan ma soro won ni igba ton fomo kekere se ya loja se mo ko soro npa sheri eje ki so kini kan fun yin ojo ori na ko na ni gbogbo e ma ka pon fomo kekere se ya loja e ma se omo kekere se oja jona ni oja ojo na ilu lo dede den ta aso te en so yen won aso 1 million won ta aso 10 million yen e ma so aso o se dawon to ba fe se inowo e je en so asiri kan fun yin awon to ba fe se inowo Nigeria te ba fe ki awon eyan to loruko ba yin wa sibe ko se pe gbogbo o se pon fun aso o iwo to ba fe invite won ma gba aso fun won ni lo fe ni gbogbo awon aso ton wo yin e ma je ntan yin won se be fun awon actress. In fact, awon eyan kan kan se femi na to wa ni a mama so a fe ke wa si party wa kini kan ma gba aso fun yin kini igba temi na se party mi ti mo se yen awon ti mo aso fun po gan mo aso fun gbo awon actress mo gbogbo won mo aso fun won ni so iyen awon se pe boya e mu taro aso e te mu taro aso e ma mu to aso omo e ma mu yen mo e ma temi ti ya loja mo rara so e je ka bi yen se egbe kan sheri ti awon ton ba fe je awon ta ba ti fi je oye awon ton ja e je nkan kan be te yeye boss yen ge ki ba nsan kokon ti awon X-Men MC X-Men ta ri sheri Nigeria ala le bo awon politicians wa ni se a ti wo television ri ta ri awon X-Men un gan to ye pe ngba to sele bi kan to pa awon Yibo la ba nbe ton mura bi Hausa nisi yi nibi ton gbe se kini yen de won ku eran yen e ri picture ti won ka awon eran ta ri won ni
ni House of Assembly li ni Abuja li eno na House of Assembly ti won ko eran lo ta won kan dere lo se ri gbogbo nkan to je pe ni Nigeria ta ba fe fi ta ba fe ba ilu je ta ba fe se ote ta ba fe nkan ti a ma lo lo awon nkan to je pe nkan ta ara ilu ma ma fi pa ro pe eniyan tori Buhari tori Buhari je Awusa oun na de o je omo awon Fulani no nta eran ewo se ri bo nkan ba sele gbogbo won si nkan to sele Nigeria de awon political propaganda ni won lo fun wa political propaganda a gbohun Boko Haram mo se ba okan na ni won ka won to gijo to fi se Boko Haram awon to ko ojo na ma wa lu wa ma de ba lo deran deran to lo ti mo pe e na le ma fi pariwo sabari awon deran deran te ba mu awon o ma ya yin lenu gba te ba mu awon kan to je pe kini awon kan okay why ta awon kan se ma buster e wo kan sele lenu jo meta igba ti mo se gbo kini igba ti mo te ma ko soro ti mo soro lori awon ni moto e wo won ni won tona omo baba ni baba kan ton da joko te ba han ti story yen ngba mo so story yen teni yen ni oloro won oloni kan lo pa gba oloni kan lo pa wo oloni kan lo se kingo the same person na lo boss e mo ko mo so na oro e mo to ba ye ma lo so pe political propaganda ni e ma so pe election kan lo nbo ngba ta ma gbo won no fe discipline baba o eni ti won mu yen ni te ba ri pe eni kan se gbe kan e ma wa onu kan lati boruko ara yin je eni kan sodo de ma bossa a de lohun lo won pa won awon na won se ṣùgbọ́n gbà tá a bá ti gbọ́ rìpọ́ọ̀tù àmà náà náà mọ̀ ń ṣe ẹni yẹn ni òun ni lídà wọn òun ló ṣe kinní kan meanwhile ẹni tó sọ̀rọ̀ yẹn he was paid to do it nigeria mo ti rí tá à ń ṣe ìkà yẹn fúnra wa all this ẹ̀ńsìmẹ̀ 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 bẹ́ẹ̀ ni ẹ̀ńsìmẹ̀ náà lẹ́ẹ̀ máa ma rí because buhari dẹrandẹran ni ọ̀gá àwọn dẹrandẹran dẹ̀ ni ohun tó lè fi bá ajá nìyẹn wọn á fi ohun tó máa fi fọ́n tó fẹ́ fi bá wọn á fi make sure pé òun náà fẹ́ fi fọ́ ìjọba yẹn bẹ́ẹ̀ ni àwa kọ̀ọ̀kọ́ ẹ jẹ́ ká fúnra wa jókòó ká ronú ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jókòó ká ronú bákan lọ̀rọ̀ ńgbà wàhálà Biafra gbé ìṣẹ̀lẹ̀ àwọn kan náà ṣe it's not like that madam you have not heard about the grazing law that was thrown off at the national assembly our politician up not are fully prepared yeah ṣe rí yeye ọmọ bọ́sẹ̀ abiodun ẹ jẹ́ ìṣàlàyé fún yín ṣe rí àwọn tó wà nínú àwọn nǹkan náà kan náà láti jọ ń sọ bẹ́ẹ̀ ṣe ń sọ tí nílẹ̀ náà sọ the northerners northerners are not ready to leave power now because wọ́n ti mọ̀ pé ọwọ́ tẹ̀ ń gbé lọ yìí tẹ bá wo àwọn tó jẹ́ àwọn haúsá àwọn tó jẹ́ àwa ní ìsàlẹ̀ ń bí àwọn ti yíbò wọ́n ti wà lẹ́yìn pé ẹni yìí ló máa lọ àwọn ti ní pé gbogbo wa pàápàá tó máa kà kan tó ń wò online wọ́n mọ̀ pé sowore is a threat to buhari for now I can come out openly to say it but àwọn tó northerners yẹn they know what they are doing láàrin ara wọn gan they don't want buhari láàrin ara wọn they are fighting it they don't want buhari but ta no ti gbé síta tó jẹ́ pé ẹni tó yẹ padà sọ pé credible kíní tó lè lò lélẹ́yìn most of àwọn tó ń sọ pé àwọn ò fẹ́ buhari àwọn ò fẹ́ buhari most of them ọwọ́ wọn ò mọ̀ so they are just using the tactics láti fi da ìlú rú káàkiri gbogbo ọgbọ́n ẹ̀ náà ni wọ́n ń lò láti fi da ìlú rú káàkiri everybody wọn ló ń lo power ìgbà tí wọ́n ti a celebrate tí wọ́n ṣe house of tọ́ṣe election ní senate nígbà tí Saraki wọlé èmi wà náà àwọn tó celebrate Saraki tó jẹ́ pé nínú àwọn atájọ campaign fún Buhari nínú wọn di ọ̀la a sì ń ṣe gbọ́nkú síra wa online èmi wà náà àwọn tó celebrate Saraki tínú mi dùn pé Saraki ló wọlé and èmi ò angu tèmi dẹ̀ ti wọ ọ̀tọ̀ lèmi fi wọ angu tèmi but at the end of the day I'm seeing another thing so ẹ wo ṣe rí gbogbo kini yẹn all everything tó ṣẹlẹ̀ sí
political propaganda ni awon to de ti wa nu ilu yi awon na na si da ilu awon to tin to ilu yi tipe tipe awon na na si da ilu di aro la awon na si da Nigeria. The only thing mi ti social duty mo de ti so lori program mi ni pe awon to je awon to je religion leaders si wa awon ni ki won ba wa kun fun adura ta omo Nigeria ka kun fun adura ki Olorun fun rara e ko fi owo agbara e ko fi change ilu owo ara e gangan ko bi ba tunlu Nigeria ko ba wa fi change e sebi abasha sun ko ji ni now o je mango o je fruit o je nkankan adura ni e mo gun abasha ni ogun abasha yen le se ba adura na awon eyan gba awa ngba ti inira yen po se ba awon eyan po sita oluwa olorun de ji owa o de ji owa gba re pada ta lo mo pa basa le kun gba yen but awon eyan we don't want, in fact gbogbo wa ti fi responsibilities wa sile we continue to say government ni olorun buhari ni let's leave buhari alone this time around let's pray let's focus on our funara wa ka mo bilu yen se fe da. Let's face the facts. I was going in Nigeria. Maybe she why. Maybe believe me. Keep a refer low 40 years more. Laye. Oh my, shall you be cool? Tori kwe mumu kwe. Oh, you be low. Oh, titi no ko shall you be cool? Ben. So our tashi jomo kekere tashi wepe ah ilu iyo bado baje. And ite bashi ni fe Nigeria ilu iyo bado baje. And to bale bawe tori Nigeria na. Bakon. I could remember nigba ye apasha I was in the church me federal church wani we pray 3 days fasting and prayer for Nigeria ose ye gan ose keji and church mi wa na to gba dry we pray over Nigeria tori ni ra he po gun gba na lodun lodun Olorun mo bo se fi asise muyan election lo boy we know we pray if you know cheri wo kon na kole yan fi agidi. Let's face the fact. Only mo pe topic mi yi. E je ka face the fact fun ara wa. If you have te ba ni fe Nigeria, forget about pe mi o so mo Nigeria. E mo ti wa nlu na abroad. But iru emi ko te ke mi bo sa ki ma pariwo abroad, ki ma pariwo ro Nigeria, ki ma kini because mo se wa yi. Tile boko mi ba ma wa si Canada nile yi, bile se ba o ma ma bo. Ati wa si ko bi lo ka in fact mi ni soro. Awon mo mi o de si Nigeria. So kini wa wa la tun pa mi. To ba get oja ba won business bi to wa Nigeria be yin o se business to ba tolorun ba ni pe kini awon kan lo wa ti won o ni kankan na won o de ku si so akole ni I don't care gbogbo nkan ba yan I'm not the kind of person to man gbe gbogbo nkan ru eni ba mo mi dara in fact omo to wa ni shop mi ni agege lati jo ti mo ti travel e kan mo ba soro geyen I only spoke to her once even mo kan gbe kabro mi ba mi bawo ni mo kan ki mi ever bere pe kile tari mi bilere ri mi seri because mi le funra mi life attention mi lo ma so bi ma so iro I want to die mo fe ku niyan so se ma de Nigeria ajojo ko ajowo ajo foju oju awolawo fin gbobe I'm not the kind of person but awa kokon gbogbo kokon le ma gbe saya Lukman shop mi ko tun the boy only omo yen meji omo yen lo pe ni fun are ma o ni so ti wa okay se kini kan e ma yanju ara yen olorun ba yanju e o and we talk tin ba de I will talk so come to say pe ko se mo fe pa abo ni baba ni tin ba de mo se ma but some of us e ma yen ka ma ro be we pray te ba ti pray te ba ran ti pe gbogbo nkan aya baye lo pray over the country kilu yen ko come back to normal. E ma yen ka ma wo pe kini kan okuku kan mi o ijoba ni awon ijoba ko lo ma se gbe emi ati eli Nigeria awa de ni problem ara wa criticize ara wa mo let's face the facts ibi ti yan ko ma tin soro e mo pe e ri oto re mu die nbe e le ma gba gbogbo nkan to ba so telomi ba tun so ti e tun mu mora won mun te yan fin tun lu se niyan ayin to de je pe e sumo joba dada e wa ni corridor of power kon listen se kon tara lu so so that everything will work well iru awon esme tabali gbogbo kon na igba kon na fi gbogbo everything Nigerian politicians they are deadly
everything ni won fin sheika awa no awa de lomo ilu omo ilu lo ma dide fun ara won e won ko to sele plateau yin. In fact nigba ti mo wo video e debi ti bobo kan to gbe boya buru abegun e mi igbede to nso when I saw the leg gbogbo mi gbon ni awon mi go ma so ma ni mo mi don't want all these things is not for you because tell me ba ri awon kan ma to stage kan I won't be able to control myself because mo go ba pe iru aye wo lele e wo ya agbalagba elomi iru aso ma ya ko mo pe nkankan ma sele. I'm okay. Koko ma sele. Omo kekeke look at them. E wa je ki so fun ya mo yo omo kekere e e e rawon eyan to ku lo. And we continue to say kini ko o ye ke mo pe politicians are deadly. Owo o le owo ti won ji won fe kuro nbe. Our politicians they are deadly. They are deadly. Ilu ti okan ti ilu bi kini o tin pe yin okan yin o ba bale ni state kan ko ni governor I governor yen ma ma gbo to ma gba lo nbe o ma ma gba location e lo sosu ko da owo yen duro eyin le ni nisimi. But our youth, all our youth, let's face the fact our parents ege ka dide churches, let's continue to pray against this our government, our politicians. E ma ka wo ton fun wa mo. You, that is when you will see a politician my lost church to myself on donate 10 million naira 40 million naira I donate to pastor think about the pastor bati je dodo pastor le so dodo mo pastor le so dodo mo mo attend church tori CAC le mi lo ni Nigeria mo attend church kan ni odun kan church yen ta wa lodun kan won gbe pastor kan wa sibe e ma je nto won gbe pastor yen lo ni kilo sele pastor yen pastor lati pe eyan pe ejo sa o fe mo se te se te fi le sorun tight yi won gbe ku oni because the pastor we criticize o ma criticize o ma so fun pe ise wo le n se te sorun tight yi nbo le ti rowo a de se waasu a fi gun awon eyan lara pe omo ti o sagbafo to n gbo gaso wale I'm not after your money lai won gbe ku nso se yen iru awon eyan be yen won pe awon eyan o fe gboru won nulu awon eyan a fe so toro we worship money owo la kan worship te ba ri eyan kan ni si to de party to gbe owo to gbe owo to ga bayi to owo to ga bayi to nawo to se kini we continue to hail them amama share video yen kiri ni amama share video eni to se were ibi ton tin so toro ton ba so pe prayer nisin you will not see our people won ni pray ibi ton tin se yamayama eni ton so program ton ma fun wa ni eko we not even listen program yen go ani share tori pe kini yen soro eleyi o ko nation awon share awon nta ma share ni ma share radarada we share rubbish en ton nowo ton se bayi party ton ba yi owo je iyen la ma share eni to mu to mu mukumu amama share eni to mu mo share video kan eni yen ni oyan o lo se surgery o so e to fi surgery te ba bo se senu e o ba ye gbogbo are je te ba ri oyan e te ba ri ye share ti omo oyinbo yen ti ni kilo de ta ba eni to wa club to si di sita to se gegegegegegegege iyen la ma share ewo obinrin olobinrin ti to je pe lenu jo meta yi bo se gbe owo awobinrin go la share eju we I don't know me more I don't know our problem we are the architect of our problem let's wake up e je ka gbadura e je ka sumo olorun this is not the right time lati le ma se yeye awon eyan wa o Nigeria eni to kan lo mo e wa won tin kan sele si yen ẹni tó kàn ló mọ̀ àwọn ìdílé kan tó wà àwọn kan máa wà tó yẹ pé ó máa kàn wọ́n ju èmi àti ẹ lọ tí ò bá kàn wá kò míì pé kinní tí nǹkan bá ṣẹlẹ̀ let me just tell you something tí ò bá ṣẹlẹ̀ séèyàn lẹ́nì tí wàhálà bá ṣẹlẹ̀ gbà ó ní nàìjíríà lẹ́nì bí ogún ayé àtijọ́ mà àti yẹyẹ abọ́sẹ̀ abiodun mo tún bá ń sọ̀rọ̀ àtẹ̀yìn kankan tẹ́ ní pé yá kógun ṣẹlẹ̀ it's good you are saying the facts
awon oba ti ogun ti sele ni awon ilu kan oju o ti la to bayi ko ti si weapon oju o ti la to bayi ko ti si weapon to le to bayi. But let me just tell you something. E je ka ma lo wo sori e ma lo e lo ma Libya e ni lo e lo wo ya e kon lo si Libya before yi Libya now ke de tun wa lo Syria now Syria before e lo wo emi o ni pe kogun ma sele o se ri gbo ba ta n pele kogun la kogun ba sele everybody will go on their own way everybody will Bogun ba sele Nigeria ko se generation wa imo ko te se next generation wa lo ah kile Nigeria e koko wo awon le lo ke wo awon adugbo lo ke wo bi to ma faragba e se koko wo Lagos Island e bo e ko le mo ra won emi o ni pe kini e je ka koko wo e je ka koko wo ibi ti nkan ti fe bere e je ka wo bi to ma end si e jo emi temi emi o foro mo gun o to ba je pe o ma jo joko kan jo ka jo so ami kebli pe o ya yen lo ba yen lo ba emi ma prefer yen ju kogun tori pe kini ti a ba so ogun ta ba lulu ogun togun ba sele ti ogun ba sele emi ori family kan ti o ni fara gba Nigeria mi ti ri mi ti ri ki gbogbo a ba se bi mo se wa ise gbogbo awon family mi mo ko mo omo mi ba sin ni toko mi ti o ge gbogbo a wa nbi mo ni iye oko mo ni iya mo si na awon aburo mi bimo mo si na awon egbon mo si na awon egbon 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 mo si ni family oko a si po be be na lo sele se mi ati yin e ma je ka wo be e je ka gbadura adura la ma gba nkan ta ba fe ninu olorun ba wa tun Nigeria se gbogbo awon to wa labe ki Nigeria daru Olorun fun ara won ko fo wa gbara e gbe won jade awon ton bo Olorun soro awon ton Olorun ri ton ri Olorun awon kan wa ton ri Olorun loju koroju awon ton ton le gba adura aye alupa ida adura abrakadabra ko gba lori Nigeria ki okan wa bale Nigeria o le mi fo sin temi o Boluwa ti fe eni ani ronu rara nitori de la nwo ka to so mo loruko e oke mi oro yen je ki wa won oro yin te tun ti so ka pa okan ju wa ka moju to awon omo wa be ni won ni ka moju to awon omo wa ka pa okan ju akuro my sister olorun a je ko ye wa eyin lo ma doloku adasi wa be ni eh ko si wahala olorun a saanu wa olotu let's start prayer shane online at least 10 minutes daily. We need to intercede for this nation. Bẹ́ẹ̀ni, mo ti fi bẹ̀rẹ̀, mi ti fi bẹ̀rẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà ló jẹ́ mí lógún báyìí. Ọlọ́run Elédùmarè. Tó bá jẹ́ àwa tá à ń sọ̀rọ̀ online, tó bá jẹ́ ọ̀rọ̀ Nàìjíríà la kọ́kọ́ ṣe, ẹ jẹ́ ká máa gbàdúrà fún Nàìjíríà ni. Torí pé kiri, èmi ní nǹkan ṣe Nàìjíríà, mo ní nǹkan Nàìjíríà, ọmọ Nàìjíríà ni mí. In fact, kí Canada kan fún mi ní, nationality wọn times three, kó jẹ́ mo jẹ́ grade one citizen wọn. Olorun Nigeria ni mi, ọmọ Nigeria ni mi, that is me, ọmọ Nigeria ni mi, òun ni mo sọ fún yín ọmọ Nigeria ni mi, and I'm proud of my country. Mo ti like ìlú yẹn ju mi rí nǹkan tí mo lè fi change yẹ. So àwọn èèyàn jẹ́ ká gbàdúrà, ká máa gbàdúrà fún Nigeria, kọ́lọ́run kò fi wá lọ́kàn balẹ̀, àwa tá a ṣe nífẹ̀ẹ́ ìlú yẹn jẹ́ ká máa gbàdúrà fún. Let's America, ẹjẹ ka stop kati ma lati ma criticize. If you don't want any government, pray over it. Ẹyin tẹ bá sọ pé ìjọba báyìí lè fẹ́, ìjọba báyìí lè fẹ́, Ọlọ́run lè yí ojú ọjọ́ padà, kò sí t'Ọlọ́run ò lè ṣe. Let's continue to pray to God. Gbogbo àwọn tá à ń ṣe, let's leave Ṣàwẹ́rẹ́ can do it. Ṣàwẹ́rẹ́ is the answer. Ṣàwẹ́rẹ́ is the kini kan. Èló ni Ṣàwẹ́rẹ́ lòun lòun náà need. Èló ni Ṣàwẹ́rẹ́ need. Gbogbo àwa tá à ń ṣe Ṣàwẹ́rẹ́ ni mo fẹ́ o, Ṣàwẹ́rẹ́ la fẹ́ online. Gbogbo online ẹnu ni. Tó bá jẹ́ pé $20 ni ẹ̀yin Ṣàwẹ́rẹ́ la, ìwọ̀n Ṣàwẹ́rẹ́ $20 lẹ́ ti san sórí àkáǹtì GoFundMe yẹn. Owó tí ọmọkùnrin yẹn need á ti pé á ti lé. Ṣùgbọ́n Ṣàwẹ́rẹ́, àwọn Ṣàwẹ́rẹ́, Ṣàwẹ́rẹ́ online ni everybody ń ṣe. Nobody is ready to spend the penny. Ìwọ̀n Ṣàwẹ́rẹ́, you did not support him. You want Ṣàwẹ́rẹ́ to be there, you did not give him money.
won ki fenu se e gbagbe pe boya ma fa nkan lo won fa o ki fenu se form la so e moye to je gbogbo awon nkan to ma se won ma logistics e moye o lo nbo yen e moye owo to ti ma na I want to worry online lekan se se bo se bo yen dibo niyan eni ti o lowo te ni pe ti o ti sowo to ba fi se kini e lowo kini go for me yen eloni wo ti da si I want to worry let's leave you to alone let's $20 lo ti da si go for me omokunrin yen ohun kan a ti lo do they have the on the photos card to ba te wa ni photos card na eyin te n se I want to worry e fun chowore lowo to le lo fi ba won to ni photos card to le fi lo lu kakiri owo to ti ma na pelu po lo kakiri e mo to ti ma je eyin te n se I want to worry let's give you shit again let's give you enu no fi se enu everybody kon lo eni to fe na we ti mo to fe na o ti ko sibe e wo ba ma now nigba to ba ma ma jade oba doesn't have anything but awon to wa ni americans won support e ba se wa ye online alaburu lo ko laarin wa alaburu ibi ta ba ti soro yin lati so simo ka kan ma soro ka ma fenu soro no action we just talk no action I want to show, I want to be going to, I want my wife to be kini, to ba wa, to ni awon eyan gidi leyin, o ma debe, but owo na da, owo ti sowore fe lo fi face Buhari da, owo ti sowore fe face Buhari da, to ba ma ti e so pe ohun fe ba won na da na fa, owo to fe fi ba won fa da. Only mouth and the collect on sorrow. But I want to buy two times so thorough. You are not ready here and you bought it and you should be a kini. Conche Boyakini, I want no, or not in your leg back. Connie, you only, you are shaking it, Connie grassroots, Connie back in the show. I tell you, grassroots, cause it me, you come, and you're a little hotel, come at the bed. Should go over to five feeling that. Share more you two are gone, she won't buy no pop. Nigba to ba ri awon youth mi to ti expect to ye ko ma ri won to ri awon youth nbe we are not facing the facts corruption ti poju ko de sen to fe se ki ofe ko si ki ofe iru ati iru eyin yeye bosi abiodun eyin soro eni awon to se support awon to support se mi o support Buhari ni se ro pade Buhari en se ro poruko baba mi na ba ro poruko ko mi idi campaign ni mo ti support Buhari ni mo ko Ade Buhari sibe ni campaign many people ti mo mi online lori Ade Buhari they do most of them kon wo mi lori picture tan post ni won mo mi o nse online talking gba yen la Ade Buhari mi ti popular campaign Buhari le mi fi popular to ba je awon to je pe won mo mo se romance ara won wo government house se gbogbo kini ni oye kiru emi ni kini ijoba APC o fun mi won ko bo mi ba won na lo won ri gbogbo campaign ti mo bo son online se gbogbo mi ba won na lo won ri won ko bo bi won ko bo Buhari mi je ri mi je owo ijoba ri se be mi se temi fun ara mi ni po to ba je awon to je kini ni to ba je awusa lo se campaign temi se fun Buhari ni a ti ri nkan je nu joba yin but mi o ki sa awusa awon to wa je ti wa na ton mo won ri to je Yoruba wa gan na me lo nu won lo so pe woman kan te won online to n pariwo Buhari kiri me lo ni anta lo wa fe wa ku to ma do ko wa lo ma ku lori ilu o fe ku lori party abon won se pe boya kini. What I'm doing it for the sake of the love ti mo ni fun ilu yen ni. I'm doing it for the love ti mo ni fun ilu ni. Se lu fun mi lowo ni. Mo ti ra awon elobi to wa npu mi na wa le lo ni Buhari fun mi. Won fun mi lowo mo se nsoro tuku won fun lowo se nsocho kucho. Won je kini ko ye kiru emi ti e bo ta ke mi so pe Buhari again. Because kon ni ijoba to dayan ni kon ni kon mu yan kon dayan ni egbandi kon dayan ni ko wa affect aye yan ko affect business yan emi ni. Tebe mi campaign fun Buhari.
awon omo yibo didi se meeting ni no give at least my cargo for China won de fun mi leru won fun company mi leru won fun company mi leru emi jiya lori APC mo jiya Buhari bi mo se wa I can say it anywhere ti mo campaign Buhari lo le se Buhari ni o Buhari mo da campaign Buhari ni de mi je kobo ninu ijoba Buhari mo tun jiya ni o tun fi ajo tami ni so she o she do like she ma support ki she ma so we boya kini but because of the love temi wo ninu lu mi pe ah ilu yo gbodo baje Nigeria o gbodo baje ti ma je politician to the core awon nkan temi risk fun jo fun Buhari government awon ton je wo ijoba won o risk la ji e won o risk la mejo e ninu temi risk it really affected my business o affect mi gidi gan ta te bi gan mo toro omo Biafra didi so fun mi ni pe madam na you dey give you money shop we no go give you our load o de fun mi omo yoba kankan lo fun mi ise mi tori eku now iru awo ye ka boss ka ma se iro ka ma se pe ni but I won't do it because of the love ti money fun lu mi. So what are we saying? E je ka bere si gbadura fun lu. Emi o mo mo pe ti joba Buhari o ba san, ki joba ma so, ki joba Buhari ma so pe a woman yi. Because koni ki o affect your tami gidi, e gbagbe e. O affect your tami gidi. So kini se mo mi tori e ku now. Bo mo mo pe ti n ba je ninu joba Buhari. Awon ran diran mi wa je ninu joba Nigeria tori Olorun mo pe mo okan ni mo fi sise fun Nigeria. I'm doing this quickly lule dani emi o de wa leyin ojelu. That is me. So lagba Olorun ojo ni temi ati yun e je ka continue ka ma gbadura fun Nigeria. Nigeria ma da. Don't look at anybody, don't look at any party, don't look at any e ma sise individual yin individual kini e ma gbadura Nigeria in general e je ka ma gbadura fun lu yen every day. Every day ni ka ma gbadura fun Nigeria Oluwa je ki lu ida Nigeria gboro o gboro gba tun se ni Nigeria gboro mi o gboro gba tun se ni Nigeria gboro gba tun se ni Olorun ko tu wa sile when we continue to pray ti o wa be si pray okan wa ma bale that is ibite mi niyan o emi o wa lori boya ko si Olorun to yi ojo ojo pada ko si nkan ti o le se fun lati le fi twin lati le fi twin ilu se. If you can't gbadura, God will do it, and I believe God will do it. God will do it. At least some of my popular video, Kimaka 1 2 3, mo shinibi 5 popular videos. Timofi on job boy APC lowo 5 popular videos. Kama so igba pe igba ta se campaign. Igba ti mo se campaign Jonathan ati Buhari. Lori profile Buhari, lori profile baba Buhari, lori profile e picture mi at awon group mi wa nbe mo te tun lomo kekere mo ni baby but se mo pe ton ba de joba ton ba ti wa nu joba awon elomi ti won ti e to je pe boya recognition letter ni won fi gbe won si de be boya e lo ma se pelu joba yen gbogbo awon ton ti sise pelu won ma cancel oruko won ni awon ton operate video ton operate kini prof kini pic baba Buhari gba yen nisin won ti yo kuro lori profile yen won ti ya won pictures yen kuro sugbon mi le mo fi san gbogbo gba emi wa nbe emi ni awon graphic te ba awon graphic awon ise as lucy kan te wa ta se gba yen ti mo to ja fi kan mo wa gbogbo en mo wa nu awon to sise against Jonathan online mo wa nbe tori e ni mo se be ni mo so fun yin mo lo asoro ki lo jeun on se program kon gba yen mo ri pe awa program awa ta se online la lo mo lo be lo jeun omo mi de korin so boya yen mo lo be lo jeun omo mi de korin te ba be kin so ye to fo omo mi gan lo online ma so ye fun yin so you will open your mouth so momo kan ti mo se wa yi o leyin mo je jollof rice won mo je jollof rice so emi ku te je un pupo tori won te ba be enjoy yen mo kan ra bu jollof rice die oni mo je labuja laso rock o ton to ba ton
so ejo adura nkan ma pa gba fun lu awon ko awon osise ilu gan. I was surprised nigba ti mo ri a woman kan to je pe awon no mama to ko awon mama criticize Buhari ni. I was surprised te ba ri contract te ba ri later nko tori mo kan won fun awon yen gba contract awon ton osise ilu gbe le ma ri awon awon ton osise ton damu awon ton damu awon ajipu any government in power awon mama tele joba awon ti mo se ma wole awon kan ti mo se ma tun package won wole gbogbo yin lohun ri oruko jesu ojo ni tin ejo time meeting lo mo ti e ti lo mo lo to 2 hours mi dey fed 1 hour lo ojo ni si wa lagba lo gbogbo yin te ba mi join program ojo ni tin e ba yin na ni nkan maami awela ni to yo e ba yin na ni nkan eye bose e ba yin na ni e ba yin na ni kan ti fi se mimi mo wa atana ni sin mi ti gewe kini mo mo se wa yi ma ge bale ni mi bet mo ko sese e se o jare en te ba mi join princess in ka god bless you god will take control eje ka ma gbadura akoke bad mo se se gan ni thank you very much eje ma gbadura fun nigeria princess lomo e se aga sola gbo ma bi won e seun gan ni o thank you very much grace obere e seun olufunmi lola eyin te pe wole yen se gan ni oluwa fun mi oluwa fi sayo mi sile ola e se gan ni oluwa fun mi lola olore e se gan ni thank you samko success mo at mo rufas lolilawa ti shaprapra lolilawa ma n so mi kaakiri ni lolilawa ti lolilawa ba mu phone mi temi ba mi ani lolilawa mo gbo nkan to wa ni ti n ba lo raja ni store mo lo raja ni store ni bi 2 weeks ago te ba ni lolilawa ti lolilawa ko test mi ni pe you are in I saw you at Costco at kini company lolilawa tun mu mi de Costco egba mi mo daran o lolilawa de test mi you are so pleased mi ni lolilawa e sanu mi agba ma bi oluwa fun mi laya bebi mi e se gan thank you nka adegbu yi e se gan ni oluwa duro fun ke the cool life faday e se thank you very much shola agba ma bi won aja shola agba ma bi won e se ma thank you very much god bless you omo bola ni olubukola e se gan ni iye bose ti a bose abiodun e se pelu awon oro oju te ma fun wa o love you one love fun mi e se gan ni awon ti anu luwa to ya dun ni folorun so e se god bless you mami to ye kebu e se gan ni thank you adeola idu albarika omo esa board awon ti a e se gan ni thank you very much princess in kadeguyi iyabo kotonu e se gan ni thank you very much Eseo, God bless you. Ese goni, ese. Mo fa koko e mo fi ki mama la shabi. Zoe, ewe Zoe. Emi na ba omo nu e o. Ba mi ki awon aja mi mejeji. Emi na la aja meji to siku Abasha ati Tafa. Ewe Zoe, ba mi ki Abasha ati Tafa o. Emi na la aja meji. Awon mejeji yen kere, awon yen mi ti e ta won fun kalaba ni. Tori ngba to je pe ni adugbo wa ngba yen awon oloro okorodu ton ba bere si gbe oro bayi bi aja wa ba bere awon aja adugbo wa le won ma le awon oloro won le won gidi ni won le awon aja atawon fa won kalaba ni o ngba to je pe wa lai po ladugbo na ojo mo so pe e gba aja iko ladugbo awon aja megege ta fa ati Abasha atawon ni o awon kalaba mo tawon fun o de gbowo to da lori e ṣùgbọ́n tí màmí aláṣàbí àwọn ò lè gbowó lórí ajá yẹn wọ́n tún sanwó kírímà ọlọ́run àfọ̀rùkẹ́ ewé sóyí o èmi náà mọ̀nù ewé sóyí o mo bá yín mọ̀nù ẹ̀hún ó ga ọlọ́run àfọ̀rùkẹ́ o tóyìn àjọṣe ẹ ṣe gan ni o princess olúbukọlá adédìran bademọ́sí ó da bájá yẹn ṣe lọ bẹ́ẹ̀ tó jẹ́ pájá ló ń gẹ́jẹ yìí tá à ń wí kọ́lá àbá máa sọ tó bá lọ jẹ́yàn ló gẹ́jẹ yóò níyà wọn á ti sọ wọn lẹnu ó tún lè di wàhálà so ìbí fọwọ́ sí bí wọ́n ṣe tètè ya gbé dànù tán lọ tó kú dànù yẹn kó má lọ kó bá wọn ajá ló ṣì ń gé jẹ àwa tá à ń gbégbá tá a ṣe sẹ kò sẹ́ni tí òdùn ṣùgbọ́n ó sì dá ìbí fọwọ́ sí bó ṣe mọ́ ẹ gbé kú yẹn o kó má lọ fún wọn kó bá lọ gán ọmọlọ́mọ jẹ ṣé ìta máa sọ láwọn máa sọ àwa àgan náà láwọn máa sọ pé ọba tẹ̀ ti gbé kú òun lẹ̀ bó ṣe lọ yẹn ló dá o ó máa tètè lọ ilé ló lọ tààrà
majoku maje ko lo ewe soyi mo gba onje fufu nbe ko je fufu o ti jaye gan laye do jiya die lorun soyi o dabo princess olubukola adediwura e se o bernard maku thank you very much e se gan agbo ma bi won fleki temi thank you very much e se gan ni e se oju oni tin ye o e bo se abiodun e se mo ti kin lekan princess olubukola ma se good oje bi ireti ago ojo se aj toyin ajose ajose filisha faderera e se eyin eyan epo gan online leni thank you very much gbogbo yin se pe yen se o god bless you e ni da yin se o ore mi olahun mi o shopu temi love you like me reyan ri I love you ma gbagbe program o ma gbagbe program o olorun gbogboro lale yi hallelujah hallelujah nice join e ma gbagbe baba sikaya na lale yi ka ti ti se viji yen adura lo le se o eyin eyan mi e je ka simo olorun adura lo le se o adura lo le se o roti mi omo ni yi e je ka gbadura o baba isikaya yen awon ni general evangelist CAC worldwide so baba yen awon gba lati owo baba on fun won ni on gba lati owo baba biara ni tele bo baba isikaya ni general evangelist CAC worldwide ba te ba de wo program yen ah ise yanu sele nbe o e gbadura o adura lo le se o eyin temi adura lo le se o adura ni o e ma ni mama stop se pe o so fun yemi so fun yin mo nife yin o adesho etan lajire my big sister e se gan ni aga sola gbo ma bi won e se o next week ni birthday mi on the 50 ah birthday lodi ni e ti mo ti lo gerun omo geri un re mo fe kin dele bayi kokon mi ko ma fo pa gbogbo ah irun funfun ti po gan o abere irun funfun gbogbo ri mi se mo ti wa dagba na be ni aba gan se ni mo look 78 o ga o debi oladeji e se gan ni omo to yo se akibodi thank you martin sade bc ibiro nke alaba fade yi e se to yin ajo se e se gan ni leslie oluwa to sin god bless you mi ni white o adebola adebayo e ba mi share video yi kawon eyan na le wo kawon eyan na le gbon ko ta so pomilio ogunmefun e se gan ni thank you very much god bless you mi ni wayiti lagbara olohun olayemi olayemi kristana creepy felicia fadeshe yi lawa medinat kristana creepy e se gan ni thank you kubrat kubrat kubratu omo gbola han bi o ba ku awon temi amuni jarunun akoke badmon soyin ajo se e se gan luwa toyin oseni to e se gan ni balogun bukola roti mi omo ni yi ah e se o god bless you mi ni wa yin ti o lagbara olohun e se gan ni ah ojo ni ti yun ah ade white baba olomi ade ade ola eyan awon eyan wole gan na die se god bless you bola ajasa thank you very much god bless you remi obafemi ope ope gbemi my big sister ayi temi america e se ati mi mori laipe olohun dokas kasim oladele onikoyi debora temi my big sister e se gan the real e se thank you very much adija adeola ikana bi ti a eyin ti a sister temi nu e se gan mi ni wa yin ti o e se gan ni o thank you very much thank you for your love mo kin gan ni o eyin mi ni wa yin ti e ni daye yin se o debola adebayo ah sister mi niyan debola e adebayo emi ati won pade ni di adura iyo niya ajo gbadura ni kodri olusegun ah Mr. Reality ekuja meta o temi tade good I mean ni wa yin ti e se gan ni o thank you very much thanks for your love e se gan ni ah ojo oni ti yin o Usman Adinsin e se gan ni Queen Alade mi e se gan ni god bless you mi ni wa yin ti lagbara olohun busura ta gbo ma bi won e se princess blessing thank you very much mori mori banki bakare ah baboja hey baboja tia ni infinity textiles ni awon ti abekam awon ti mi london nu bola fesot lati meji infinity textile won se o meri tolu ade e se gan ni olakunle ajibola okola lati jomolara iyabode ajala e se gan ni princess blessing e se prince aji noa thank you very much thanks for your contribution if I ti o ba seyin ko se mi emi ke ta le mi wusa bi mi ibukun lara ji temi tade godi kemi omo le ah e se o labas omo to dun god bless you e se gan ni thank you very much adepin pe williams e se gan ni
ese o, God bless you. Ade wa babo lomi ma mi Ade Buhari ijoba gbogbo nako owo mi na loke mi na kawo soke ni o ese o eh baba kri ade mi le awon baba infinity niyan eh owo mi loke awon le nla ni o le nla ni won be ni o le nla ni won awon bawo de won le simo ni owo ni be ni baba kri ade mi le baba ade mi le ba kri infinity testa ese o God bless you. Thank you very much. Thank you for your contribution. Yin temi ojo ni tin o eh ni da yin se o mo se e se gan ni asisi olai olai wala san ni eh ola oba oluwa ni sola godi mi ah you on the line today o. Thank you oba oba bisi babintin. Thank you very much. Shitu Funmilayo Judith e se Anibeki e se o God bless you. Mi ni ah mi ni gara mi loju loju yin o ah happy birthday in advance ni o ah ebi fun ara ebi na tin dagba lo niyan ah olorun 2 years time ba ebi na kon ko 50 ni ebi o need that akoke bad mo se se ebi o need that paro age mi fun yin se mo ma paro age ni ebi o le paro age mi fun mi ah amoyeri to ye pe ko mo age e won kon won kon ji age mora won ni se age na le wa easy be yin se age lo easy be yin se age lo easy be yin 48 ni mo se ma pe 48 e gba gbe e wo eyan ri mi bayi pe kini eni to tin rin yato awon mi wa 50 se pon tin rin o look at me mi soraju age mi lo e wo mi soraju age mi lo abi ta ban these guys from our online se ri 48 ni ah ki wa ma pe ra mi ni 50 kankan mi ti 50 48 ni ki lo wa nbe mi ti 50 48 ni ki le wa so ah e je mama so bi boya kini to ba pe mi na like make up ki ma se kini abi mi na boy mama ki kini fit emi o te like yi ki to ma so bi so fit ta yin a ma se juju mi se nje mi se iro mi like e so kini mo mi ni kankan change temi na ba like ma package gbo gbogbo e na ni bi ba mo se omo mi se ro ko easy ni kekere mi yen omo 10 years yen o gbo yin bo bi apara ko sin ti o mo se ti ma lo because ti mo ri po je kini bo se wa lo de mo o ni interpreter mi anoya o ya so fun won fi accent e ba won soro so fun won eni mo ti ba won kan soro mo pegun e okun yen yen na ti wa lo de wa to bi ba won fe yin bo so o le gbo temi dada ibo ibo fo le mi so omo toto ni bi a wa foran omo lewe ah ko mi o nki a omo mi mo gbogbo e tin ba fe ko ba mi se gbogbo omo se dada omo se sugbon emi o mo se e ba ni o ko mo ti kawe awon english ti sawa gbogbo ibo english ti sawa gbogbo ibo ni kan be gba dal ko aba online oyibo to ma so ba yes come here why did you take it you are stupid we are back and ti e idiot english teacher niyan o wa ni ke wa ko eh kini kan ya ah mi sere bo to ba fe mo ti mo ba fe mo pe mo gbo ibo dada to ba fe mo mo le ko I'm not joking mo le ko dada but skin so dada ko gunrege lenu yen mi mo so lenu gunrege olohun tori pe kini number 1 arugbo lo to mi number 2 english ti sawo gbo yinbo number 3 community ibi ti mo gbe arin oja ifo ifo e mo ifo e sa mo ko ma po o le ifo fufu na se lodo wa fufu gari arin oja ibe ni ma gbade le wa community ibi ti mo gbe a ki so yinbo gbogbo awon ore mi si ta ba ra kan ni ah lati ori e ba je oloshi ku ja meta n ta fi kira wa ni emi ni kan ma so pe mi because tori mi de si ni christi ni emi ma gba lenu tele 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 ah e pe yan o je nkan kan si awa o awo mo fo to gbe oko olohun kan ni kenu eyan re ni ebu ka buyan kenu e re ko gba decision olohun mo gba ti ma joko ma mi ni fi kan pe meji fun e sugbon eh
Jesus mi oni ge lo ma je gbogbo yen all things has passed away mi gboro mi gboro se won mi ti e to be mi gboro se sugbon lodo wa a ma tun se competition ibu a se competition ibu to ni fi kan pe kan I'm not joking en to ba mo e lo bi for le mi gbe ifo mo ti lo skill so that is it mi nde mi le form accent kan fun yin mi mo e ko mi ship mi le je meta pe o le ti ede oko mi lo so be o oni o le ti ede bo ye ko mama wo ni o nkia o le ti ede be ni tin ba de because tin ba ran omo to ma interpret mani one by one mi se mama so fun oyinbo ni pe ko so fun mi one by hello mi kon ni fi kini won ikan office kan mo lo mi ni fi office cherry cherry office kan mo wa ẹni tí mo lọ báyìí ọwọ́ ló fi ń kọ nǹkan fún mi ọwọ́ nǹkan tó ń bá mi sọ̀rọ̀ ọwọ́ ló fi ń kọ fún mi bóyá nígbà tó sí ìbẹ́ mo ní mo wá sọ fún mi mo wá kọ sí mi mi ì gbọ́ asẹ́ǹtì ẹ̀yẹ ti dàrú ó rẹ́rìn bíi pé kí ni wọ́n á fi báírò omi bá mi kọ fi báírò kọ máa dẹ̀ lóhùn ẹ bá fi báírò kọ ọlọ́run màmá kọ́ lọ ni tí mi ní ṣe mistake ṣùgbọ́n mi asẹ́ǹtì yẹn lórí mi ní ìdẹ kíá tó dùn ún tí n bá gbá sẹǹtì yẹn ọlọrun máa ti dá sọrọ kì máa ti wà lẹnu ọ̀nà buhari máa sọ mọ pé ó yá toró òyìnbó gan la máa fi òyìnbó náà fi ń wọlé pákéjì ni ṣùgbọ́n bá ń bá ti sèyìnbó láàrin méjì kan mọ̀ pé lófo lélẹ̀ òyìnbó fọ ló ń sọ ẹ ṣe ojú ara ẹyin tèmi ó dàbọ̀ ẹ ṣe thank you very much love you all thank you for ẹ bá mi ṣe àá fídíò yẹn ẹ bá mi sọ fáwọn ẹ bá mi ṣe àá fídíò yẹn love you all you are so wonderful love you all love you all nigeria ò ní bàjẹ́ o ẹ ṣe gan ni àwọn tí wàhálà dẹ̀dẹ̀ bá àwọn èèyàn wa tó kú ọlọ́run àfọ̀rùn kẹwọn lágbára àánírógun àjálù mọ́ nílùú yẹn lágbára ọlọ́run gbogbo àwọn èèyàn ẹ má yẹ ká máa ṣe irú àkìrìmọ́ irú àyẹn náà máa fẹ́ ti yẹn ó máa fẹ́ ti community in general ẹjọ́ nítorí ọlọ́run àwọn tó máa ń ṣe irú àkàkiri yẹn kó máa ṣe mọ́ kó stop ẹ ṣe ó dàbò